Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí apẹ màkálẹ̀ o, àtúnkàbọ̀ sí ìkànnì náà. Bí ẹ ṣe ń wọlé, ẹ bá wa share, ẹ bá wa love, ẹ bá wa like, ẹ bá wa pe ẹni tí kò tí wọlé pé kí wọ́n tó wá darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa náà ni o, Koiki Media.
a wà lórí TikTok, a wà lórí Facebook, a wà lórí YouTube, a wà lórí Instagram, a wà lórí Twitter Space. That means pé a wà lórí 1 2 3 4 5 6 7, a wà lórí Rumble. We are live simultaneously on approximately 1 2 3 4 5 6 7 8 9 10 11 channels simultaneously. Kò sí ọ̀nà tí o lè fi sọ pé social media ò gbọ́n tó ń sọ. Ẹ á jẹ́ pé ẹ̀yin ni ẹ fi gbọ́n tí wọ́n ń sọ. The social media is now the media that is speaking and interacting, engaging, and it also can be monetized depending on inti olukaluku wa ba gbe dani. There's approximately about 1 billion people that are on Facebook. Mo mọ̀ kí ni statistics àwọn tó wà lórí YouTube. But tí ẹ bá jàǹfààní pé ẹ wà lórí bíbáyìí, á jẹ́ pé ẹ ń wá nǹkan kan, àjọ ń wá nǹkan kan tó sọnù. Àwọn nǹkan kan tí ó ń rú wa lójú, àwọn nǹkan kan tó yé wa, à ń wá ọ̀nà àbáyọ fún nǹkan kan gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. A dúpẹ́ pé kò ń ṣe ọjọ́ ọgbọ́n tí wọ́n restrict information for many thousands of years. A dúpẹ́ pé lénìí technology ó connect gbogbo wa. So mo fi tẹlẹ́dùmarè, mo fi ti ọba tí ó dá gbogbo wa káàkiri ibi tí olúkálùkù wa ti ń ṣẹ̀mí. Mo máa tún kí yín pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koiki Media, bringing the world closer to your doorstep. Tí ẹ bá ń wo ẹ̀yìn mi, ẹ máa rí map àgbáyé ni. Láìpẹ́ láì jìnnà, nígbà tí àwa náà bá ní òmìnira tiwa, wá máa sọ pé níbì kan ní West Africa, wọ́n ń pè bẹ̀yẹn ní orúkọ tí a bá fẹ́ pè níjọ́ náà lọ́hùn, tí kò dẹ̀ gbọ́dọ̀ pẹ́ ju bó ṣe yẹ lọ. Èdè wa, èdè tí ó rọrùn ni. Bó bá ní ká máa sọ èdè míì ní bíbáyìí, á jẹ́ pé púpọ̀ nù wa máa lọ kọ́ èdè mi. Mo kí yín o pé ènìyàn máa jẹ́ ọjọ́ ìsinmi. Bẹ́ẹ̀ ni, wọ́n nígbà tí Ọlọ́run dá gbogbo ẹ̀ pátápátá fáwọn oríṣiríṣi àwọn tó gbàgbọ́ ní ti Kristẹni, wá nígbà tó wá dijọ́ Sunday, Ọlọ́run bá kúkú fi ìsinmi síbẹ̀. Èmi á máa béèrè pé ṣé àtẹ̀ṣe ń rí ìsinmi nínú Sunday? Èní jẹ́ bí Sunday tó kẹ́yìn nínú oṣù August. À ń gbẹ́nu lọ báyìí, ó ti ń lọ báyìí. Àwọn ìlú kan ti wà nínú September already, kó lè bá mọ̀ pé ilé ayé kò dúró sójú kan. Báwa takú ta náà lọ, ayé á fi wá sílẹ̀, á máa tẹ̀síwájú ni. Bọ̀ nígbà táwa náà ti dìde báyìí pé a ní àgbà, àgbọ́, àfi kí ìta ń béèrè fún kó tẹ̀ wá lọ́wọ́, kí ó tètè dé ọwọ́ wa, torí à ń bẹ Ọlọ́run pé à ń lo ayé tó dá ká tó lọ. In tó wà ní other side, ìwọ ṣáà ṣe dáadáa kí ìwọ tó máa lọ, kí a lè máa ṣèrántí ẹ bí a ṣe ń ṣèrántí àwọn tó ti lọ. Torí pé ojoojúmọ́ nílé ayé tá ń gbé lénìí, àwọn èèyàn á máa kú, àwọn èèyàn á máa bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹranko á máa bí, èèyàn náà á máa bí, ẹranko á máa kú, èèyàn á rí aáyán tó bá pa, èèyàn á rí kòkòrò, ẹ̀mí kan náà ni.
mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Bí ẹ bá mọ̀, ẹ jẹ́ ká jọ kà á. Orin tí gbogbo ilẹ̀ kóòtù òjìrè ilẹ̀ Oòduà àwọn ọmọ Yorùbá, orin yẹn sì join wa together. Àìtí gbọ́ pé orin kan ti jáde nísìn tó yàtọ̀ sí anthem tí wọ́n kà ní gbogbo state wa ní ìpínlẹ̀ ilẹ̀ Oòduà ilẹ̀ kóòtù òjìrè ní lọ́wọ́lọ́wọ́ yìí. Bí a bá kà á, ẹni tó wà lẹ́kìtì kò disputed. Tí a bá kà á, ẹni tó ń bẹ ní Kwara kò disputed. Tí a bá kà á, ẹni tó ń bẹ ní Ọ̀ṣun kò ní ìtẹ̀ǹkà yẹn ẹ má kà yẹn. Bàbá kà á, ẹni tó ń bẹ nílùú Ọ̀yọ́ kò disputed. Tí a bá kà á, ẹni tó ń bẹ lógùn state ó ní ká máa tẹ̀síwájú. Tí a bá kà á, ẹni tó ń bẹ ní Oǹdó ó náà ń faramọ́. Bàbá kà á, ẹni tó ń bẹ ní Kogi ó ní kò sí kankan tó ṣe. Kódà bí a bá tún wá kà á, àwọn tó ń bẹ ní diaspora wọn ló tẹ́ àwọn lọ́rùn. Kí lórin náà? Orin àsíá tí gbogbo wa mọ̀ dáadáa bẹ́ẹ̀ ni mo wó. Ẹni tó bá ti wá mọ̀ á jẹ́ pé kò wù yín láti mọ̀ ni. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ ẹ mọ bí tí ẹ ti máa kọ gẹ́gẹ́ bí a ṣe kọ́ ABDAE gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ́ wa ní ABCDEFGH. Bí wọ́n bá tún wá mọ àwọn èdè míì alifábẹ́ẹ̀tì tí wọ́n yàtọ̀, ẹ jẹ́ ká jọ sáré kà ká tó máa tẹ̀sí iwájú. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 fàlérí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́jẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ wo àwọn verses yẹn. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àmọ́ àwọn kan ò fi jẹ́ kẹrẹ́ ògo yẹn lò. Àwọn kan ò fi jẹ́ kí èmi àtẹ̀yin kájọ rí ògo yẹn lò. Torí ìjọ́ tí a bá ti rí ògo yẹn lò, níjọ́ yẹn la máa mọ̀ pé ọba tó dá wa sáyé kò dá wa pé ká lọ jìyà. Ọba tó dá wa kò dá wa pé a sí nínú ẹgbẹ́ àwọn tó ń bẹ ní Amẹ́ríkà, tó ń bẹ ní Europe, tó ń bẹ ní Asia. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ lénìí, àwọn tó ti rí ògo yẹn wọ́n gbẹ́sẹ̀ lé, wọ́n ń dá dúró. Ó wá kù sáwa bí a fẹ́ yọ ẹsẹ̀ yẹn kúrò kí a lè rí ọ̀nà lọ. Àwa nú mọ́ọ̀lù ẹ̀ ó ń lọ sí Òṣòdì, ó wá tún wá gbé orí lọ sọ́nà Ìbàdàn. Kò wá jẹ́ kí wọ́n mọ̀ pé Òṣòdì tó ń lọ yẹn, ọ̀nà àbáyọ tí ìwọ fẹ́ fi dé Òṣòdì nígbà tó bá kọ́kọ́ lọ Ìbàdàn, a sọ fún onímọ́tò pé kó já ẹ sílẹ̀ nítorí pé ibi tí òun lọ òun kọ́ ni ọkọ̀ yẹn dẹ orí kọ́ tó ń lọ. Òun lọ Òṣòdì, wọ́n ti ń lọ sọ́nà Lagos Ìbàdàn expressway, ò bọ́lẹ̀. Ó ní láìpẹ́ láì jìnà Ọlọ́run á jẹ́ kí ó ṣeé ṣe. Ẹ má ẹ̀ka tanra wa, ọ̀rọ̀ Nàìjíríà ó ti dé ibi tí gbogbo wa máa béèrè pé ẹja bọ́lẹ̀, torí ibi tó ń gbé wa lọ yìí fẹ́ẹ̀ lè mọ ibi tó ń lọ mọ́. Àwọn kan ní àwọn mọ ibi tó ń lọ, kódà wọ́n náwọn ní expert tí wọ́n lè ṣe analysis ẹ̀ pé bó ṣe ń lọ yẹn ó máa lọ níbi tí ó máa tẹ́ ọmọ Yorùbá, àwọn ọmọ Odùduwà
àwa ọmọ tí ìran aládé, àwọn kan tẹ̀ ní a ti ń jẹ egungun, àwọn kan ní egungun yẹn ò tí tó torí pé kò tí débi tí ó máa dùn èmi àti yín. Kò wá sí nǹkan tí yàn fẹ́ gbà lọ́wọ́ ẹnìkan tí ó gbé ẹsẹ̀ lé in tó jẹ́ nǹkan bábẹ́ tóun náà máa fi mú sílẹ̀. Bí yàn bá wo in tó ń pè ní àwọn ogún, ẹ rí pé àwọn kan á gbẹ́sẹ̀ lógún ológun, wọ́n mọ̀ pé àwọn kọ́ láwọn ní, wọ́n ní ẹ bá wọn tọ́jú ogún yẹn táwọn ọmọ yẹn máa fi dàgbà. Nígbà táwọn ọmọ bá wá dàgbà tán ní ẹ fún wa lógún wa, a fẹ́ gba ogún wa ká lè máa rí lò. Àwọn tó ń lo ogún yẹn, àwọn náà fẹ́ gbé ogún yẹn sílẹ̀, torí wọ́n mọ̀ pé táwọn bá ti gbé ogún yẹn sílẹ̀, in táwọn rí lára ogún yẹn ẹ lè di pé ẹ máa fún wọn bẹ́ẹ̀ ni, kò ní jẹ́ pé àwọn ọlọ́mọ máa fún yín. Ẹ wá wo gbogbo ilẹ̀ wa, ẹ wo bó ṣe dùn tó ṣe lọ́ràá. Àwọn Chinese wọ́n fún wa ní crumbles, àwọn Britain ní bàbá fún yín níbi èèyàn 10,000 ká fún ní wọn ní visa lọ́dọọdún kó wá kàwé tó kì í ṣọ̀fẹ́. Amẹ́ríkà ní èèyàn péréke lòun fẹ́. Kódà bí èèyàn bá fẹ́ lọ African country míì, wọ́n á máa bèrè pọ́mọ olúwo nìyẹn bó bá ní Nàìjíríà. Àwa wá ní ṣé bí a ṣe máa bá lọ lélẹ̀, ẹ jẹ́ ń kẹ́yìn tí ẹ ti wọlé, torí ẹ̀yin èèyàn alálùbáríkà ni à ń bá sọ̀rọ̀. Mo bá Fúlàní sọ̀rọ̀ torí èmi àti Fúlàní kò jẹ́ ká wà nínú yàrá kan náà tí kò bá ń ṣe Britain tó kóró àwa. Ẹ wo bí ṣe ń sọ̀rọ̀ tó ń dán mọ́rán, ẹ wo orú ọgbọ́n tí Ọlọ́run fún Elédùmarè tó fẹ́ màtẹ́yìn. Ó wá kó wa mọ́ àwọn ẹranko, àwọn màálù, àwọn tó dá kankan mọ̀. Àwọn yẹn la wá ń bá fa wàhálà, nítorí pé tí a bá bá wọn fà tán délẹ̀, bẹ́ẹ̀ni àti ẹ bá lọ tí a parí ìrìn àjò yìí, ṣẹ̀rí àwọn ọmọ tó ń bọ̀ wá máa fi àdúrà ránṣẹ́ sí wa kí má sàn kan míì. Ìntàgbédání mi ṣe máa ń sọ kò ń ṣeré. Ó yàtọ̀ sí Big Brother, ó yàtọ̀ sí movie. In tí ó ní ṣe pẹ̀lú ẹ̀mí ni, tí kò bá ní ṣe pẹ̀lẹ́mí, Fúlàní ò ní lọ ká Ìgbòho mọ́lé kó gba ẹ̀mí kúrò ní ọwọ́ àwọn tó jẹ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀ àti ọ̀rẹ́ ẹ̀. Fúlàní ò ní máa pa wá láti Kwara títí dé ìsàlẹ̀. À lè ṣe tó wù wá lórí ilẹ̀ wa. Ibi tí a ṣe ń sọ fún ẹ̀yin tí ẹ̀ ń tako ìrìn àjò yìí ni pé ẹ mọ̀ ń ta gbé dání. Bí gbogbo wa bá mọ̀ ń ta gbé dání, a máa faraya lójoojúmọ́. Inú a máa run wá pé bí a ṣe ń bẹ nínú Nàìjíríà, a stop gbogbo operation tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. A ní jẹ́ kí nǹkankan mí, kí nǹkankan lọ sókè, kí nǹkankan lọ sílẹ̀ until our demands are met. But a ti sọ di eré, a tẹ̀ ti sọ di content, a ti sọ di àwàdà. Kódà àwọn kan tẹ̀ ti sọ di èké, ẹlòmí àṣírí ló ń wá. Ìntàgbédání ju gbogbo yẹn lọ, torí pé àwọn tó ń bẹ ní òkè lọ́hùn, àwọn mọ̀ pé nígbà tẹ́ bá ti sọ di eré, tẹ́ ti sọ dàwàdà, ẹ fẹ́ ìtẹ́fẹ́ gbà mọ́ nìyẹn. But tí a bá jọ dìde tán, tí kò ń sọ̀rọ̀ olóyè Ìgbòho nìkan, tí kò ń sọ̀rọ̀ bàbá Akíntóyè, tí gbogbo wa bá faraya gidi, àwọn tí wọ́n tó nǹkan, àwọn ọlọ́mọ máa bẹ̀ wá. Bí ìntaná afẹ́ yẹn, ó ti kàn wá lọ́wọ́ tán. Àmọ́ wọ́n ní sùúrù náà ní gbogbo nǹkan. But èmi á máa ní nígbà míì, ìyẹn á máa fi ẹ̀ṣẹ́, ìyẹn á máa fi agídí, ìyẹn á máa fi gbogbo nǹkan tó bá ní lọ́kàn láti gba tó jẹ kó gbà. Torí ẹ̀tọ́ wa náà ni, ilẹ̀ wa kúkú là ń jà fún, àbí wọ́n ń jà fún ilẹ̀ Haúsá, àbí wọ́n ń jà fún ilẹ̀ Ìgbò. Ilẹ̀ wa ni, kò dẹ̀ sẹ́ni tó ní ilẹ̀ yẹn ju àwa náà lọ. Àmọ́ nígbà tá ti sọ déré, tí gbogbo wa wá ń wò, à ń dúró de ẹni tí ó máa lead. Ẹni tó máa lead kẹ̀rẹ́, wọ́n ti lé síta, wọ́n ní kó má wọlé mọ́, torí kó mọ̀ pé tó bá wà nínú ilé, nǹkan á máa lọ ní ibi tó yẹ kó lọ. Àwọn tó jù bẹ́ẹ̀ lọ, tó ní agbára, tọ́lọ́run fún ní nǹkan, tọ́ba Elédùmarè fún ní àmì, àwọn náà ń bẹ nínú ilé, àwọn wọ́n dákẹ́.
àwọn tó ń dúró dẹni tó wà nígbà pé kó tẹ̀ wọlé náà kí gbogbo àjọ wa fọwọ́ kun. in tí olóyè ṣe abáréyàn bíi 10 tó ń ṣe bẹ́ẹ̀ ní continuously láti bí ọdún 5 Nàìjíríà yá ti fọ́. kò tó ń pè rẹ̀ Britain ni ó ń bákẹ̀ lóòótọ́ a máa mú nǹkan tí a ní lọ́wọ́ láti fi bá wọn jà, bọ̀ tí gbogbo ìlú bá jáde tán pátá láti Ifẹ̀ dé Ọ̀yọ́ dé Ìjẹ̀bú dé Rẹ́mọ dé Èkìtì Ìkòròdú Ẹ̀pẹ́ tí a dẹ̀ ń béèrè pé ìnira tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà yìí ó gbọ́dọ̀ dópin, ẹ rí pé wọn ò ní lè ṣe tí wọ́n fẹ́ ṣe fún wa. bọ̀ nígbà táwọn kan bá dìde ṣe làwọn kan tún jáde pé kí ni pọ́blẹ́mù yín gan, ṣèbọn ọmọ wa ló wà níbẹ̀, ọmọ kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbé lẹ̀kẹ̀ lọ síbi ẹlòmíì, gbogbo lẹ̀kẹ̀ ló ti já báyìí o. torí pé ilẹ̀kẹ̀ tí a gbé sí díẹ̀ báyìí àwọn Fúlàní ò jẹ́ kó rí ìjọba yẹn ṣe, wọ́n dé lọ́wọ́ wọ́n dé lẹ́sẹ̀, wọ́n tún gbé májíkì dé báyìí o. wọ́n ní tó bá di second term ìta àrígbà ní first term a ṣe ní second term. mo ní yẹn náà dá bẹ́ẹ̀, àmọ́ ẹni tí ó ń dúró de ẹni tí kò mọ̀ pé ó ti parí iṣẹ́, torí àwọn Fúlàní ti parí iṣẹ́ wọn, àwa la kàn play stupidity pẹ̀lú wọn. àwọn tí mọbi táwọn ń lọ bọ̀ àwọ̀ tí mọbi táwọn ń lọ, òun la ṣe tún bá wọn tayò. torí pé Britain tẹ̀rín yẹn Maradona tó wọn láyé òsì, nígbà tó ti rí pé ó dà ń pé àwọn Yorùbá kan ti ń pariwo, wọ́n ń pariwo, àwọn ọmọ Odùduwà ti ń dìde, ó dà ń pé làákàyè wọn ti ń ṣí díẹ̀díẹ̀. Britain tí wàá máa wá nísìnyá ni ẹ má ṣe nǹkan kan ju pé a tún lè gbé fún yín gan lẹ́yìn Tinubu. kò sí ọgbọ́n tí Britain ò lè ṣe láyé yìí, torí pé bẹ́ẹ̀ ṣe rí Britain yẹn, tá a bá ń rí àwọn tó jẹ́ bíi jìbìtì ayé àtọ̀run, tẹ bá ń gbọ́ India, tẹ bá mọ tó ṣe fún wọn, ẹ máa béèrè pé tó ṣe fáwa yìí ṣó tó ti India, ó ṣe báyé jẹ́ nìyẹn. mú kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé ní ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ̀yin tí a jọ ń tẹ̀lé ìrìn àjò náà láti ìlú Èkó, mú kí Yẹmí Fátókí, láti Miami mú kí Azeez Gbadéṣeré, ní gbogbo London mú kí brother wa Dizzyman 123, mú kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ akọni ilẹ̀ Oòduà tí làákàyè wa ti dìde, àti wá mọ̀ pé àwọn tí wọ́n fẹ́ da ìrìn àjò rú wọ́n ń bẹ nínú ilé, wọ́n ń bẹ níta, wọ́n ń lò wọ́n nínú ilé, wọ́n ń lò wọ́n níta. àwọn wọn ló ń lò wọ́n, àwọn tí wọ́n mọ̀ pé bí ọ̀nà àbáyọ bá ti yọ báyìí, àwọn question kan wà tí a tètè ní solution sí. àtútùdé lálẹ́ yìí o, kí la tún fi bára wa sọ, ibi tí ẹ̀mí bá gbé wa lọ náà la máa lọ. máa jẹ́ kẹ́nì kankan sọ fún ẹ pé ọ̀rọ̀ Nàìjíríà máa rí solution. in tí wọ́n sọ fún dádì ẹ nìyẹn, in tó sọ fún mọ́mí ẹ nìyẹn. mo lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. bàbá, ọba Elédùmarè jẹ́ ká rí yín pẹ́pẹ́pẹ́, kí ọba Elédùmarè jẹ́ kí a máa rí yín, àádẹ́ máa rí yín ní gbogbo ìgbà ni. bàbá dáadáa, bàbá alálùbáríkà, kéèyàn tó lè dìde kó kọrúwé tó tó yìí almost 960 pages. ìyànṣẹ́ wa ń wá òyìnbó kan tó máa wá sọ history kan tí kò sí nílẹ̀ fún wa, kò sí history kankan tí Britain fi sọ. bàbá Akíntóyè ti sọ fún wa, ó wà nínú ìwé wọn, kí ẹ má jẹ́ kẹ́nì kankan tún gbé yín ní gógó. mo kí Daniel Adéyẹmí, mo lọ bẹ́ẹ̀ mo kí Usman Wahab, mo kí Yẹmí Fátókí, mo kí àwa Bọ́lá Ayọ̀adé, mo kí bàbá wa Johnson. nígbà tí èèyàn nílé iṣẹ́ tó dáa tó wá lọ ń ṣe iṣẹ́ ní London, kódà mo tẹ̀rí brọ́dà mi kan lórí TikTok, ó ní wọ́n ti yọ táàkì tó pọ̀ nínú iṣẹ́ tóun ń ṣe nílùú òyìnbó. ó ní kódà àwọn ọmọ pọ́líṣì tó ń gbé ládùúgbò òun wọ́n ti ń padà lọ sílùú wọn. ṣé bẹ́ẹ̀ náà ló rí? ṣé wọn náà lè pagìrì relocate? ó yí sí láti relocate fún wọn tó bá ní British passport, American passport, but ìwọ tó ì tí gba ìlú ìwé méjèèjì yẹn àti Canadian passport, because àti lọ́ba kan tó lọ rè ní passport ẹ̀ pé ṣe ń wò ó eléyìí ló dán mọ́rán ju Nàìjíríà lọ, àmọ́ Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà dá.
ọba lọ renew passport ìlú mi ọba wọn á dẹ̀ sọ fún ọmọ ìlú ẹ̀ pé gbogbo nǹkan máa dán mọ́rán nínú Nàìjíríà tí wọ́n create fún wa ní 1914 fraudulent amalgamation. Ẹlòmíì àtẹ̀ máa béèrè pé bàbá tẹ̀ wá gba ìlú ọ̀hún tẹ̀ ń sọ yìí ṣé kò ní sí wàhálà ni, ṣé kò ní sí ìyọnu ni, kí ni àwọn challenges tó máa wà níbẹ̀? Irú àwọn tó bá ń béèrè ìbéèrè bẹ́ẹ̀ ẹ ti mọ̀ pé self esteem wọ́n ti gbà kúrò lára wọn, àwọn ọ̀tẹ̀ dára wọn mọ̀ mọ́ pé àwọn gan lè di nǹkan, wọ́n expect pé olóṣèlú ló máa jẹ́ kó di nǹkan. Ṣé mọ̀ pé ní Nàìjíríà tó o bá tí mọ̀yànmọ̀yàn èèyàn kan ní kọ́lọ́hún fọ̀rún kẹ́ Dangote truck pa, wọ́n ní right láti gbé lọ Amẹ́ríkà pẹ̀lú helicopter pẹ̀lú private jet, wọ́n ní right láti gbé lọ sí ìlú tó bá wù wọ́n, àwọn nídìí láti ṣe máa lọ gba visa. Kódà phone call ní alẹ́ ní báyìí tó ní medical problem tó urgent, ẹ bá wa gbé special plane wá tá a máa fi gbé lọ, àmọ́ nígbà tó kì í ṣe ọmọ ènìyàn ẹ̀mí jábọ́ lára ẹ̀. Atúrí kan ní Akwa Ibom tí wọ́n lọ ṣe cesarean fún, wọ́n ní for 3 hours kò sí dókítà nílùú tó lómi tó ń pè ní crude oil lọ́nà gbogbo bẹ̀yẹn for 3 hours. Arábìnrin yẹn ò tẹ̀ wá kú nìkan, ọmọ náà ẹ̀ kú. A rí ìyá wa kan ní Àbújá, ọmọ Oòduà, ọmọ Yorùbá, kò kàn yìí ní Àbújá, ó ń wá 28,000, ó gbé oyún méjì dání sí inú ikùn. Lẹ́yìn oṣù 9 wọ́n wá ń dá bírò ní Federal Capital Territory. Arábìnrin kan bá rí, òun bá ṣàbíamọ pé ẹni tó lóyún báyìí kí bó lẹ́ ń lọ gan. Ó náà ní kóun lọ wá medical record kan wá náà ní láti health center, bó bá jẹ́ lóyìnbó ni inú kọ̀ǹpútà lọ ti máa rí gbogbo rẹ́kọ̀dì ẹ̀ pé káàbọ̀ ṣe dáadáa ló dé láṣètọ́jú fún. Kàkà bẹ́ẹ̀ yé ni wọ́n tún lù lọ pé kó lọ sí another health center kó lọ mú medical record ẹ̀ padà wá káwọn ló ṣètọ́jú fún. Nígbà tó débi tó ti fẹ́ gba medical record ẹ̀ bọ́nà bá dé èèyàn á máa ní ta lòun, oyún bá múlẹ̀ kò bá lè lọ́mọ́, lọ́ba ní ìyá kò ṣeé ṣe pé máa padà síbi tí ẹ ti ń lọ yẹn o, bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí ẹ bímọ ni o. Ó ní òun ò tẹ̀ múra bímọ wá. Nílùú tó lómi tó ní gbogbo nǹkan, àwa ń jẹ́ kí a máa jẹ ìrànmọ́ Oòduà, àwa ìrànmọ́ aládé àdé jókòó wọ́n máa sọ̀rọ̀ analysis. Ẹ bá lọ sórí gbogbo social media analysis, Nigeria will be better, Nigeria will be great, Nigeria will work. Ká má fọ̀rọ̀ dùn. Ìyá yìí ní bóun ṣe wà báyìí bí ẹ bá ta òun kódà àfi tóun bá mówó jáde. Arábìnrin yẹn tún ṣàbíamọ, ó tún rú lọ síbi tó ti máa ra nǹkan lọ́mọdé pé kátẹ̀ jù síbí jù sọ̀hún, wọ́n náwó tó pọ̀. Wọ́n gbé padà dé hospital yẹn, àmọ́ ọmọ inú ẹ̀ ò bá lọ. Kò wá pọ̀jù àbí 200 million bí 1 million bá ń kú lójoojúmọ́, ìbáwá tó kù a máa struggle. Wàá struggle láti jẹun, wàá struggle láti dàgbà, wàá struggle fún gbogbo nǹkan. Tàbá wa ní ó yá o ká dìde, àwọn kan ní àìtí rẹ́dì, à ń dúró de àwọn GO akọ́ sọ àdúrà kalẹ̀ tá a máa fi dìde. Nígbà tí ìyà yẹn bá mú wá débì kan, à á lọ béèrè lọ́wọ́ àwọn tó dì wá mú pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, mo kí gbogbo àwọn olólùfẹ́ òmìnira tí a ń pè ní self determination. Mo kí bàbá wa Olúdámiláre Adéníyì, mo kí ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí Twitter Space Plan B Yorùbá Freedom, mo kí ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa lórí Instagram Peter George Ẹ̀ṣẹ̀gànnì, mo kí bàbá wa Neville New 71. ẹ tá bá dárúkọ ẹ má fi ṣèbínú, bẹ́ ṣe wọlé lórí TikTok ẹ double tap. Eléyìí yàtọ̀ sí àwọn nǹkan míì tẹ́ bá ń gbọ́. Bí mo ṣe sọ, platform oríṣiríṣi ló wà. Àwọn platform kan wà èèyàn lè débẹ̀, adult channel ni in tó máa bá níbẹ̀, ìwọ náà tí mo tó máa bá. Àwọn ibòmíì wà wọ́n máa ń play game ni, in tó bá lọ síbẹ̀ wàá bá níbẹ̀. Àwọn ibòmíì wà oríṣiríṣi, bọ̀ níbí báyìí
bí Nàìjíríà tí Britain dá sílẹ̀ bó ṣe máa kúrò nínú ilé ayé wa táà ní máa gbọ́rúkọ yẹn mọ́, òun làwọn ṣe níbí. Tó bá wá tẹ́ lọ́rùn o lè jókòó kò gbọ́n tá à ń sọ, tó bá tẹ́ lọ́rùn má wà bí nuisance lórí bíbá torí a máa kíkẹ́ out ni. Tá bá wá gbàlú yẹn tán tó bá jẹ́ ọmọ Oòduà nìyẹn, ọmọ Yorùbá ó ní right, but kò ń ṣe gbogbo èèyàn la máa dúró dè pé a fi gba country. Tó tá bá dúró dè gbogbo wa a máa pẹ́ ká tó débi tá à ń lọ. Lẹ́ẹ̀kan sí mo kí emeritus professor fún iṣẹ́ takuntakun tí bàbá yìí ṣe lórí ọ̀rọ̀ kí ilé ayé wa kó lè ní ìtumọ̀. Mo kí bàbá wa Ọláwọ̀nyí Ibrahim, mo kí Prince Oyèlọ́lá, mo kí gbogbo àwọn ọmọ Oòduà nílé lóko, mo kí gbogbo wa pé eléyìí tá a jọ ń bára wa sọ, eléyìí tá à ń béèrè fún, tá à ń kanlẹ̀kùn ẹ̀ lójoojúmọ́, àwọn kan tẹ́ rò pé kò ní ṣeé ṣe, àwọn kan ní ó máa ṣeé ṣe. Ọ̀nà tó fẹ́ gbà ṣeé ṣe yẹn ni àìtí really fine tune. Olúkálùkù á mú àìdíà wá, kò sá àìdíà tí ó sọnù, gbogbo àìdíà náà ni ó ń ṣiṣẹ́. Kò sí nǹkan méjì náà tá tó fi wá sọ ju pé bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà, bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, bí a ṣe ń sọ̀rọ̀ lójoojúmọ́ tá à ń pera wa ní àkíyèsí pé bí ọ̀rọ̀ ló ìṣe rí tí ó bá ń lọ bó ṣe ń lọ yìí, kó má jẹ́ pé gbogbo wa náà la máa fara gbá o, gbogbo wa lájọ máa fara gbá, àtèmi àtẹ̀yin àtẹni tó nífẹ̀ẹ́ sí àtẹni tó nífẹ̀ẹ́ sí, gbogbo wa la máa fara gbá. Ọ̀nà tá máa fi wá fara gbá yẹn ó lè yàtọ̀ síra wọn, but in the long run tó bá pẹ́ ju bó ṣe yẹ lọ tí a wá sọ di kò kàn mí, kò ń ṣe problem tèmi, jèbé mi ti wà okay, jèbé mi ti manage, á jẹ́ pé tó bá ti dé kí gbogbo wa ká fara mọ́. Àti babaláwo ni, àti àfáà ni, àti oníṣègùn ni, àti oníwàásù ni, ọ̀rọ̀ tá à ń sọ yìí ọ̀rọ̀ àwa àti àwọn tó ń pè ní Fúlàní, àjọṣe wa kò lè work. Kò sí ọ̀nà àbáyọ kankan torí pé àwọn bàbá ńlá wọn ti sọ fún wọn pé ilẹ̀ tó ń pè ní ilẹ̀ Oòduà yẹn, ilẹ̀ Káàárọ̀ Oòjíire, ilẹ̀ Yorùbá yẹn, àwa náà la ní, ẹ gbọ́dọ̀ gbà mọ́ tiwa. Lákọ̀ọ́kọ́ àwọn ò ní ilẹ̀ kankan torí pé gbogbo alamọbi tí wọ́n ti ṣàn wá, bọ̀ wọ́n ti di egungun tó wà láàrin wa ní gbogbo káàkiri ilẹ̀ Oòduà ní south west of Nigeria. Wọ́n wà influential lẹ́ni, o lè fọwọ́ tì wọ́n bí ti tẹ́lẹ̀ torí pé tó bá ní o máa fọwọ́ ti Ganduje lẹ́ni nínú Nàìjíríà wà try gan. Ganduje ọmọ Fúlàní ni, ó ṣèjọba ní Kánò fọdún 8. Gbogbo àwọn tó ń pè ní ẹ̀mí àwọn lókè lọ́hùn títí dé Shaitan of Sokoto, ìyẹn devil tó ń bẹ ní Sokoto yẹn tó pè rẹ̀ ní Shaitan, iṣẹ́ tó ń bẹ lára ẹ̀ òun ni pé kó wá gbogbo ọ̀nà pátá tó máa fi destroy in tó ń pè ní lineage wa. Àwọn dẹ̀ mọ̀ tó lè ṣe, but nǹkan kan táwa náà lè ṣe a mọ̀, but a ti fi ọmọlúàbí wa a jẹ́ kó pọ̀ dáadáa. Kò ń ṣe pé àgọ̀, kò ń ṣe pé àmọ́ ta lè ṣe, but tó bá pẹ́ ju bó ṣe yẹ lọ, Kwara la ṣe sọ pé wọ́n gbà mọ́ wa lọ́wọ́, tí a dẹ̀ mọ̀ pé iṣẹ́ Britain ni, àwọn ló dá gbogbo ẹ̀rú tó fi di pé lẹ́ni wọ́n ń pe ibẹ̀ yẹn ní ilẹ̀ Haúsá. A mọ̀ pé títí dé ilẹ̀ Kogi ilẹ̀ Oòduà ni. And it is time we rise up and
claim back our birthright. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Oòduà, mo dúpẹ́ lọ́wọ́ màmá tó bí wa. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin onílàákàyè láti Sierra Leone, Togo, Ghana, káàkiri gbogbo àgbáyé. Ó máa ń yà mí lẹ́nu pé a máa ń bẹ̀rù, ẹ̀rù ò dẹ̀ gbọ́dọ̀ má bà wá níbi tá a dé lénìí. Ọkàn wa gbọ́dọ̀ dúró dáadáa. Gbogbo wa la mọ̀ pé àwọn bàbá wa bí a ti ṣe ń lọ bá wọn tá à ń yọjú sí wọn, gbogbo wọn pátá látòkè délẹ̀ ni wọ́n mọ in tí ó ń ṣe wá. Mo kí Ọlákúnlé, gbogbo àwọn bàbá wa ló mọ bí tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, táwọn náà dẹ̀ ń tètè sọ nísìn pé bí nǹkan ṣe ń lọ yìí, àwọn ọmọ tí ó ń bẹ lẹ́yìn wọn tí a bá rí solution sí ọ̀rọ̀ tó ń bẹ yìí, nǹkan máa bàjẹ́ ju bó ṣe ti bàjẹ́ lọ. Torí nǹkan ti bàjẹ́ already, àfi tá bá ń parọ́ fúnra wa. Mo fi àkọlé tèmi, mo ní we must not forget that no one wants us to be great. Kò sẹ́ni kankan tó fẹ́ jẹ́ kí a dàgbà ju àwọn lọ gẹ́gẹ́ bí ẹ̀yà kan láyé yìí. Gbogbo ẹ̀yà pátá ló ń sáré tiwọn. Èyí táwa náà ń ṣe yìí, àwa náà ń gbìyànjú ni. Àwa náà ń sáré ẹ̀ pé kó lè bá rọrùn fún gbogbo wa. Kò kúkú ṣe mí nìkan, kò dẹ̀ ṣe ìdílé mi nìkan ló máa gbádùn ẹ̀ nígbà tó bá ṣe ọbẹ̀ yẹn tán. Gbogbo ìdílé kọ̀ọ̀kan, orí kọ̀ọ̀kan, gbogbo orí tó ń bẹ ní gbogbo ilẹ̀ Oòduà, ilẹ̀ Kóòtù Òjíire, ilẹ̀ Yorùbá, èyíkéyìí tí o bá fẹ́ pè é, gbogbo apáta la máa ṣe àǹfààní fúnra wa níbẹ̀. Àmọ́ àwọn kan ò fẹ́ jẹ́ kí ẹ rí yẹn ṣe. Òun ni wọ́n ṣe ń dù ú, lọ́ ṣe ń sáré ẹ̀ pé bí ọ̀nà àbáyọ bá jáde, most of them will become slaves for us. They would have no other choice. And that's why they are doing everything within their power láti make sure pé it will be a very difficult task. Kí ló wà níbẹ̀ tí olóṣèlú sọ fún wa pé ìtàn béèrè fún kò ṣeé gbà? Even though àwọn olóṣèlú mọ the genesis and how Nigeria was created, wọ́n mọ ìpìlẹ̀ bí wọ́n ṣe dá Nàìjíríà. Mo kí ẹ brother mi, great Yorùbá nation. Kí ló wá dé tí wọ́n bá wa sọ̀rọ̀ ẹ lọ máa dìbò, ẹ lọ gbégbá ìbò nínú Nàìjíríà? The politicians do not want the best for us. And they are one of the biggest obstacles that we have. The politicians tó ń bẹ ní Southwest lẹ́nìí, wọ́n fi gbogbo wa, wọ́n fi wá ta kàlùkàlù, wọ́n fi wá ta kàlùkàlù, wọ́n gbé gbogbo wa ní mugun pé òṣèlú ló máa yanjú àṣeyọrí wa lórí ilẹ̀ wa. But yet wọ́n define it torí pé òṣèlú ò fún wa ní identity wa.
the current Nigeria kò fún wa ní our true identity. We don't know who we are as we continue to remain in one Nigeria. And the longer we stay in one Nigeria, the more our identity will continue to be shielded away from the truth. The time to dissolve the union is now, in the interest of every single one of us. But they're not going to listen. The politicians will not listen. They are so adamant that whatever it takes, Nigeria operation must continue. And that becomes a battle line between us, the citizens, and the politicians. But Babawa Akintoye is doing everything possibly best to avoid crisis by putting the movement in the hands of non-violent, so that kò ní sí lẹ́yìn ọ̀la tó máa ní bàbá kan tó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ pẹ̀lú àwọn kan ni wọ́n dá wàhálà sílẹ̀. But it seems that wàhálà tí ó ń bọ̀ apá politicians ò ní lè ka when the Fulani will eventually invade more, using the word bandits, terrorism. These are part of the jihadists. Tẹ́ bá rò pé Fulani that are creating the havoc will stop in the next 10 years while we remain in Nigeria, you better think otherwise. While the politicians continue to pocket millions and billions of naira, according to Diziman, a senator earned 21 million naira and a professor earned less than 1,634,000 ní Professor Kongba. That is even if they are fully paid. But he went further to say, Oodua Nation Stock Exchange will bring prosperity to Africa and the world. But many of you, or many of our parents that invested in the Nigerian Stock Exchange, till date, ẹlòmíì dividends ó ti di paper mọ́ lọ́wọ́ nínú ilé, kò ní value. That is the Nigeria that was created by Britain for us. But many Nigerians are still also hoping by fraudulent way, by cunning way, that we keep Nigeria so that they can enrich themselves. Because a proper system will favor the indigenous to start with. And it don't complain in the UK that when your tax, that tax is used to look after the English people. Àwọn tó jẹ́ English àtàwọn foreigners kankan tó ń gbé ní UK that have the legal right to live there. When we have a full independent country, taxes that will come to our government would also be used to look after the widows, so that èyí tẹ́ wà l'Amẹ́ríkà ní láti máa send owó sí any one of us nílé láti máa fi tọ́jú àwọn arúgbó wa. Àwa tá wà ní UK ò ní láti máa sọ fún ẹni tí ó wà nílé pé
a máa send owó rẹ̀ sí ẹ, because I don't think we are doing that in reverse. Yàtọ̀ sáwọn tó ń kówó jẹ tó ń send owó sí abroad fún àwọn ọmọ wọn láti máa ṣègbádùn. Happy Sunday, and it is the last one. Pàtó wọnú Monday, ọjọ́ Ajé. Don't be a fool anymore. Being a fool means that you just want to be a fool. Kò sẹ́ni kankan tó jẹ́ ọ̀dẹ̀. Gbogbo wa la mọ̀ pé Britain create this fake union and establish it for one purpose, so that ní gbọ́ra wa yé lákọ̀ọ́kọ́. Tá a bá dẹ̀ ti gbọ́ra wa yé, a lot will continue to happen. Oki Omitaf Couture for making sure that we have outfit that blends as Omo Koto Jire. Moki Baba Moses Olaniran, Moki gbogbo ẹ̀yin tí ẹ wà ní different part of the globe. Yakubu Kolawole Ekale. Moki ní Agége. Èmi àtolóyè bá àwọn kan sọ̀rọ̀ ní Lagos Island as many continue to engage in a non-violent meeting ìpàdé láti máa sọ fúnra wọn pé àwa ń ṣe Yorùbá nation and we are not terrorists. Mo kí àwọn tí ó ń ṣe ìpàdé ní Badagry lánàá gẹ́gẹ́ bí a ti ṣe rí àtẹ̀jíṣẹ́ láti ọ̀dọ̀ àwọn YSDM tí bàbá wa the deputy George Akinola àti Young Can secretary àti gbogbo àwọn tí wọ́n gbà wọ́n lálejò nílùú Badagry lánàá. Do not be afraid. Pé kẹ́ pera yín jọ, kẹ́ jókòó àlàáfíà, and we continue to engage. Nobody has the right láti threaten anyone. Pé ó ń pè, ó ń béèrè fún right gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Let us continue in every way and manner. Mo kí bàbá wa Sunday Àyìnà lórí TikTok àti gbogbo ẹni tẹ́tí darapọ̀ mọ́ wa. Ìpàdé lọ lánàá gẹ́gẹ́ bí mo ti ṣe sọ nílùú Badagry. Mo kí àwọn tí wọ́n gbà wọ́n lálejò, a kí gbogbo àwọn baálẹ̀ bẹ̀. Britain created this union for their own benefit and aftermath, and the alternative is for us to exit the union. Ẹ ṣé gan ni bí ẹ ṣe ń fi kọ́mẹ́ǹtì yìí sórí TikTok. Baba Moses Olaniran says, true talk, Olayomi ẹ kú iṣẹ́ o. Yoruba nation is our goal and it is a task that must be done and will be achieved. Mo kí ìlànà UK, mo kí ìlànà ti US, mo kí gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò láti Àmọ̀tẹ́kùn títí dé OPC, títí dé gbogbo àwọn tí a ń pè ní hunters, àwọn tí wọ́n jẹ́ security tí wọ́n ń ṣàìsùn, gbogbo àwọn lọ́dẹ, gbogbo wọn pátá ni a kí. A kí gbogbo organization tó link mọ́ movement yìí, no matter how big or small. Gbogbo ala ní rò láti máa sọ fáwọn èèyàn wa nísìn pé àwọn tó ń pè fún election, it is their fundamental right, but that right has not helped us in the last 26 years tí wọ́n náà ti ń ṣe democracy láti 1999 after tí Fúlàní tó pa ìkan náà àwọn ọmọ wa MKO Abiola sí Abuja tán ló mu títí yẹn gba ẹ̀mí kúrò lára ẹ̀. A wá ń sọ fún gbogbo ara wa lénìí ká má tún jẹ́ kí wọ́n gbé wa ní gógó. A dissolution can happen and it can be done in less than 1 year. Even a referendum can be called, even though báwọn kan sọ pé, do we really need a referendum?
when this union was a forced union on us. Lẹ́ẹ̀kan sí, mo kí àwọn tó tún ṣèpàdé ní Ìjẹ̀bú lánàá. A lot of engagement is happening. Do not be left behind and say, àmọ́ kankan nípa ẹ̀pẹ́ nǹkan báyìí lọ. It's because you don't want to be involved. I know the world is big and you can be easily diverted from the reality. You cannot solve the problem of Nigeria, but we can resolve our problems as a country in our own independent Oduduwa kingdom, Oduduwa nation, Yoruba nation, as against the fraudulent Nigeria that Britain created. Bó bá tẹ̀ gbé ní UK rí, tó gbé l'America rí, we have now seen evidence-based that these countries do not welcome every one of us. Kò ṣe pé a kì í ṣèyàn dáadáa, but that brand that you call Nigeria has had a big impact in our own identity. We will continue to engage the international community. Òun lẹ́ ń wò yẹn ìpàdé tó lọ ní Ìjẹ̀bú lánàá, Yoruba Nation Freedom, Akiyawa Ajé Olókun, as a meeting was held in Ogun State regarding the Oodua Nation movement. Everybody must play a vital role. Ilé ìṣẹ̀lẹ̀ ní Adó-Odò-Ọ̀tà ní Ogun State, Yoruba Nation meeting at Adó-Odò-Ọ̀tà. We can see that our life, the word our life, L-I-F-E, Lima, India, Freddy Echo, is currently stuck in this contraction known as Nigeria. And in the interest of millions of our people now, it is time to end it peacefully. Ó sì ṣe end peacefully tí ìjọba Tinubu bá fẹ́ end it in a peaceful way, according to Professor Adebanji Akitoye. Àdìtú ọ̀rọ̀ Elédùmarè, mo kí ẹ ní gbogbo Ghana, mo kí gbogbo ẹ̀yin ọmọ Oòduà, ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ ń bẹ ní Arab country, tí ẹ ń bẹ ní Sierra Leone, Ivory Coast, gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní Benin Republic. A dúpẹ́ lọ́wọ́ Patrick Stallone tó fún bàbá wa Ìgbòho láyè to remain in Benin Republic for his own protection, because àwọn tó fẹ́ mú ẹ̀mí ẹ̀ tó ń ṣeré torí kò sẹ́ni tó máa rí ẹ̀mí ẹ̀ mú. Gbogbo ẹni tó bá ń gbàdúrà pé òun máa rí ẹ̀mí wa mú, ẹ̀mí tí ló máa já sí. Ọkùnrin nìyẹn ni, obìnrin nìyẹn ni, òun gbé ìgbésẹ̀ pé bí àwa ṣe ń gbé ìgbésẹ̀ pé kí ayé gbogbo wa lè rọrùn. Olóṣèlú nìyẹn ni ló bá ń gbé ìgbésẹ̀ yẹn, gbogbo tó bá jẹ́ ẹ̀jẹ̀ lára ẹ̀ máa gbẹ, torí pé orí tá ń jà fún ó pọ̀. I am comfortable as Igboho is comfortable. I have said it many times and I'm proud to say it. Ìyà ò jẹ mí láti kékeré, wọ́n ò dẹ̀ fìyà jẹ mí láti kékeré. Bàbá tó bí mi kò fìyà jẹ mí, ìyá tó bí mi kò fìyà jẹ mí. I lived a very beautiful life before I left Nigeria in 1998. And to go out of the country was not my choice, but it was a choice that Mama tó bí mi rí. With this country, ìlú òfò, ìlú àdánwò, ìlú burúkú tí Britain pè ní Nigeria, tí Lugard, tí àkútúkọ̀ ẹ̀ lọ́run kò ní máa dá fún níbi tó wà, tó kó gbogbo wa pọ̀ mọ́ àwọn ẹranko àti Ìgbò tó kó wa pọ̀ mọ́ ni, àtàwùsá ni, àti Fúlàní ni. Àwa ló yẹ ká máa jẹ gàba lórí gbogbo wọn. Gbogbo wọn máa ń jẹ gàba lórí wa nísìn. This is the time to wake up and let us take back
our land tó jẹ́ tiwa. We will now decide with our government ta la fẹ́ kó wọlé. Gbogbo yín kọ́ lè wá America. No matter how good you are, a rí ẹni tó lè wá America tó ní gbogbo nǹkan lọ́wọ́, and I can give you a name if you want me to. Ẹni tó ń host the TVC, ẹ fún mi lórúkọ woman yẹn tó máa ń ṣe program láràárọ̀, Moyo. She has not been able to return to America, even with the influence of her TVC and Tinubu, because òun ló mọ reason, ó ti sọ reason yẹn rí lórí program, mo gbọ́ létí ẹ̀ ní kò ṣe pọ́ sọ fún mi. So that shows that it is not compulsory that you have to go to another man's country. Tàbá gbàlúwa náà, kò ṣe gbogbo èèyàn la máa gbà láyè kó wá sílùú wa. We will take the best from them. Ẹ tó bá brilliant, a ní kó máa bọ̀ lọ́dọ̀ wa, a lè wá bá wa ṣiṣẹ́, a lè wá support àwa náà, just like báwa náà ṣe lọ support economy Britain lẹ́nìí. Britain ò lè máa ní ká wá máa support economy tiwọn, knowing that economy Nigeria ò lè dìde láyé bóhun Tinubu kó lọ kó gbogbo expert Yorùbá tó ń bẹ lágbàáyé kó wá jọ ṣèjọba ẹ̀. Fúlàní ò ní jẹ́ kó rí ìjọba yẹn ṣe. Why then do we want to campaign in Sokoto? Why do we have to go and campaign in Kano? Tàbá ń ṣe election. Ó pè mí ká máa wọnú gbogbo ìgbèríko Ìlá-Ògùn, ká lọ àjẹrí àwọn báwa kankan tó wà káàkiri, àwọn ìlú kankan tó yẹ pé gbogbo ẹ̀wọ́ destroy it. I would rather campaign in the southwest in a Yoruba government than pé mo fẹ́ lọ dìbò. Mo ṣe wá ń wá bá ṣe máa negotiate pẹ̀lú àwọn Fúlàní torí pé a fẹ́ líkì àsì wọn. Ká ṣe máa negotiate pẹ̀lú àwọn Igbo ní north, ní south east. Bá ṣe máa negotiate pẹ̀lú Middle Belt, because that is exactly what Tinubu will have to do moving into 2027. He would have to give something. Maybe a team on top of she. Whatever would happen, he would have to still succumb to something for him to return back in 2027. Why should we be in that criteria? Nígbà tá bá wà ní country wa, kò ṣe gbogbo èèyàn ló máa issue visa fún, ò bá lọ ṣògùn, ò bá gbàdúrà títí, ẹni tó bá ní wọ́n ní fún ní visa, wọ́n ní fún ẹni visa ni. This is the time to wake your spirit, because your spirit is crying. Wọ́n kó wa lẹ́rú for more than 500 years. Many of you doesn't even know what that means. Tó bá mọ bó ṣe kó wa lẹ́rú ni, wàá máa sunkún. You will not be talking about a country called Nigeria. Àwọn tó kó bàbá wa lẹ́rú, àwọn tó kó ìyá wa lẹ́rú, àwọn ló wá ń sọ fáwa lẹ́ni pé ká remain in this shithole country tó ń pè Nigeria. A country that has no value system for anybody. No value system. And you sit there and expect an outcome from a country that was never meant to be. A lè máa question Elédùmarè gan pé kí ló dé tó fi rí báyìí, but ó ní wọ́n ní tí kò bá nídìí obìnrin ò kí ń jẹ́ kú mọ́lú. Ẹ má ní mo pàwé níwájú yẹn àgbàlagbà. We know what happened before the amalgamation. Àmọ́ àwọn tó tẹrú, àmọ́ àwọn tó kó wa sínú wàhálà yìí náà láàrin wa. But wọ́n á ní ká kọ́kọ́ lé kinní kan lọ ná ká tó wá yanjú ọ̀rọ̀ láàrin ara wa. Ká kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ náà àbí ká wá padà sí àwa ní kinní kan, àwa ní kinní kan. Yet I was at the museum ní Liverpool ní outside London about 3 years ago. I cried when I saw the nonsense that played out during the slave trade. But kò lè yẹ. You think that we sit here because we are happy. So if I came into my Yoruba nation when I'm in my 50, because that is exactly what some of you are looking forward to. It is not going to happen. I am not going to be sitting here in my 50, Kituma Pariwo Yoruba nation. I would rather put myself in the front line for whatever is going to happen. But for now, ante díẹ̀ ni, ẹni máa kú, ẹni máa yè. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Because when Britain was coming, wọ́n pity gbogbo wa. Wọ́n bá olóyún tó lóyún níjọ́ náà lọ́hùn, wọ́n bá sùn. Nígbà tó bá sùn tán, wọ́n jù fún alligator kó máa jẹ lọ. Àti náà ṣe pé wọ́n ní bíbá ẹni, àdẹ̀ní sọ̀rọ̀ òdì. If you know why some of us are so upset and angry on a daily basis,
wọ́n gbé àwọn èèyàn wọ́n jù fún alligator, wọ́n fi wá play game during the slave trade. Wọ́n mú ọmọ ènìyàn wá jù fún alligator, a human being. Tó bá tẹ̀ tí dé Badagry, tẹ̀ tún lọ́wọ́ èyí tó wà ní Benin, gbogbo ìlú kọ̀ọ̀kan ní African country ló níbi tí wọ́n kó ẹrú gbà. At least mo ti dé ti Badagry yẹn, mo ti dé ti Benin Republic tó ń pè ní door of no return. Ti Badagry lẹ́ ń pè ní point of no return. But o lè understand, torí wọn náà fẹ́ jí owó nínú Nigerian politics. Òun wá bó ṣe máa dé olóṣèlú tó máa dé fìlà tó máa múra bí Haúsá. Ọmọ Oòduà tó ló fẹ́ satisfy, ó fẹ́ lick ass àwọn Gàmbàrí. Wọ́n ní kàkàká dọ̀bálẹ̀ fún Gàmbàrí. Àwa ń jáde, à ń sọ̀rọ̀, à ń sọ tó ń dùn wá lọ́kàn. Àwọn ọba wa náà wọ́n ti gbọ́hùn wa, àdúpẹ́. Torí tó bá mú àwọn ọba wa méjèèjì tí mo láǹfààní ní ọba 17 tí mo ti rí, kò sọba kan tó náà wò mọ́ Koiki Media. Kí ló tún kù? Bí wọ́n bá tẹ̀ sọ pé ó mọ̀ wá, ohun ẹ̀ pé òfin mọ̀ wá ni. Torí àwọn ọba ta ti dọ́dọ̀ wọn, 17 of them, wọ́n náà wọ́n ń gbọ́ wa. Gbogbo ohun tá a fi ń pariwo, wọ́n ní òòṣà kan náà ló ń dún lára tiwa náà la ṣe ń pariwo ni. Is it for my own benefit? My children will not suffer. But ṣé ọmọ tó ń bẹ níjẹ̀bú Òde, ṣé ó lè compete pẹ̀lú ọmọ tó ń bẹ nílùú òyìnbó when education has been destroyed? Àwọn ọmọ máa wọlé school nísìn. Many of our people will start crying, lobbying for people to support them. Even in a public school, ṣebí public school làwa náà lọ. I went to Abeokuta Grammar School. But kò lè dùn ẹ̀. Why tó ṣe pé mi ló ń dùn tí kò dùn wọ́? Ṣé mi nìyà ń jẹ ní àbí wọ nìyà ń jẹ? Kíyà tó jẹ ní apẹ́, bí bá tẹ̀jẹ́ pọ̀ lẹ́tẹ̀ ní mí, á ń bọ̀ sí bọ́ sí ọmọ ṣiṣẹ́ ni wá. Tàbá jókòó sórí social media, tàtẹ̀ ní ẹ fún wa lówó, à ń yọ̀ sí yín lọ́rùn ni. À ń yọ̀ sí yín lọ́rùn. But millions of our people, wọ́n ní oko, wọ́n ní business. Ṣẹ́ni tí ó fẹ́ ṣe welder tó máa weld iṣẹ́ lọ́la tí wọ́n fún níná for 7 days. Tí a dẹ̀ gbé project fún báwo ló ṣe fẹ́ ṣe. Alẹ́ ni tó lè ṣe anything that you can think of in this world. Kò bá jẹ́ anything you can think of. Wọ́n bẹ nílẹ̀ Oòduà báyìí. Lọ bèrè mi ní Adéníjà Àdèlé ní phase 2. Àwọn èèyàn ti ń gba prospectus university ní London lọ́wọ́ mi nínú phase 2 fún ẹni tó fẹ́ lọ kàwé. But many of you think this is a joke. Ìyẹn la ṣe sọ the content, a sọ the write up, ká create graphics, ká gbé Ìgbòho síbẹ̀, tá a bá ti gbé Ìgbòho sínú picture wa, a lè sọ̀rọ̀. Ìgbòho kọ́ ni problem wa, àwa ni problem ara wa. Torí pé táwa bá ready, Ìgbòho máa fọwọ́ kún wa ni. But nígbà táwa gan ready, a ní kí Ìgbòho wá lead wa, àwa gan lè lọ lead ara wa, kí Ìgbòho wá fọwọ́ kún wa lẹ́yìn. Akọni ọkùnrin ni tó dẹ̀ ní àwọn èèyàn tó pọ̀ lẹ́yìn ẹ̀. Gẹ́gẹ́ bí bàbá wa Akíntóyè ṣe máa ń sọ fún wọn ní gbogbo ìgbà. Bọ̀tẹ̀ ń wá bí tó ti máa sọ̀rọ̀, tẹ máa wá mú ọ̀rọ̀, tẹ máa twist ẹ̀. Ibẹ̀ kọ́ la fẹ́ lò lálẹ́. 60 million people are living in abject poverty. Àtakù yẹn lójoojúmọ́ ká bí àwọn olóṣèlú pé kí ló ṣẹlẹ̀? That you have put our millions of people in danger. But èyí tí a máa wá àṣírí Ìgbòho, tá a máa fẹ́ wá àṣìṣe, kò dẹ̀ sáṣìṣe kankan tó ń ṣe ju pé ó ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ for his freedom, and his freedom will be given to him because ó gbọ́dọ̀ padà sí ilẹ̀ bàbá ẹ̀. Kò sí kankan tó gbọ́dọ̀ lè kúrò. A dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn bàbá tí lọ bá 17 of them. Èèyàn gbọ́dọ̀ lọ sírìn àjò bẹ́ẹ̀ yẹn ká má wá sọ pé àìtí ìgbìyànjú tó.
It has never been done in the history of Yoruba people. Pé kéèyàn kan gbéra kó máa lọ back to back, back to back. Bára ọba tẹ ròyàn, mọ́tò ń jìyà. So mo kí gbogbo àwọn ọba wa lẹ́ẹ̀kan sí fún gbogbo iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ máa jẹ́ kí iṣẹ́ yẹn kó pẹ́. Torí àwọn ọmọ Oòduà ara kan wá gan. But ìyẹn stop self-determination tá à ń béèrè fún. Is an inalienable right, and that right will be respected. And nobody would deny our right. If you deny our right, it could lead to a lot of consequences. It is not a threat. Anybody to deny right to could lead to serious consequences, because we have spoken in the last 5 years, and the records are not something you cannot find across online and offline. A ṣe ń mú díẹ̀díẹ̀ ni, tó bá mú wa nígbàyà tán, nothing will stop it. But for now, if you think that you would ever be great as a person, borí bá kò wọ̀yọ, ẹni tó ní physical challenge, ṣó mú ohun ẹlẹ́dẹ̀ẹ́ pé kọ́ da bẹ́ẹ̀ ni. But we are very selfish. Àdúpẹ́ láwọn tó ń bá wa sọ̀rọ̀ lórí social media, wọ́n ní ànífẹ́ ara wa. Many lives continue to suffer for our own ignorance. Ẹlòmíì kó aṣọ rẹpẹtẹ sílé, neighbor ẹ̀ tó jẹ́ ọmọ Oòduà, tó jẹ́ ọmọ Yorùbá, kò ní aṣọ tó máa wọ̀. Wọ́n jọrọ àwọn bàbá tó bí àwa, tí wọ́n máa bi bàbá wa pé kí lẹ tún ṣe lénìí, torí kò sọmọ kan tó ń ṣe birthday, torí ó níyàwó tó pọ̀, ó dẹ̀ bí ọmọ dáadáa. Méjì ni wọ́n bí, ó ti tọ́jú ẹ̀. Méjì tó bí, ó ti tọ́jú ẹ̀. Mẹ́ta tó bí, ó ti tọ́jú ẹ̀. My father had a lot of children, and none of his children suffer throughout the time he spent in this world. Kọ́lọ́n tó mú lọ, kọ́lọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀, kọ́lọ́n kó pàṣẹ gbogbo wọn rẹ́. Inú wa tẹ́ dùn pé àwọn lọ nígbà tó dáa, tó ń ṣàwọn bàbá ẹ̀yìn bí tó bí ẹ̀yìn nísìsiyìí tó ṣe sọ fún pé Nàìjíríà máa dáa. Some of them are in their 80s. Kí bàbá kan tó jẹ́ ọmọ 80 tí ó máa sọ fún àwọn ọmọ 40 pé Nàìjíríà máa dáa. Ẹ̀gún bàbá yẹn lábẹ́rẹ́ kó máa bá tiẹ̀ lọ. Torí àwọn bàbá yẹn ò ṣe bàbá dáadáa. Káwọn ìyá kan ṣì máa sọ fún pé Nàìjíríà ṣì máa dáa, ẹ̀gún wọn lábẹ́rẹ́ kó máa lọ. Ìtọ́ṣe ti tó. Èèyàn méjì ni mo wá complain fún èèyàn ọmọ Yorùbá, mo ní mẹ́nu kúrò lọ́rọ̀ wọn. Bẹ́yìn bá ń sọ àwọn méjì kan bára wọn jà, àwọn méjì tó ń bá wa jà ní Britain àti Fúlàní. A gbọ́dọ̀ wojú wọn dáadáa, and we must never be scared of them. Kò sí nǹkan tó lè ṣe fún wa, kò sí anything tó lè ṣe fún wa, if only we are determined. Wọ́n tó ń tán pera wọn, àwọn náà jagun wá ní, àwọn náà ìyà ń jẹ wọ́n ní, làwọn náà fi wá sísàlẹ̀. Pé kí ló ṣẹlẹ̀ níbi kan tán, wọ́n ní kọ̀ọ̀kan ṣẹlẹ̀ níbi kan tán pè ní Africa. Wọ́n lọ lórí omi. Do you know what distance they were traveling? Kò sí plane níjọ́ náà náà. Boat ni, ship ló ń lò, kò dẹ̀ ń ṣe àwọn luxury ship tó ń lò lénìí. We have the opportunity. But téèyàn kan bá gbé nǹkan wá sókè ẹ̀ fà wálẹ̀. Evil people. Instead of us to collaborate and push it together and stay in one force. Àwítán àwọn kan náà ti gba country, àwọn ti wà nínú ìlú wọn, àwọn òmùgọ̀, àwọn dondos, bó tẹ̀kọ́ báwọn kan ṣe dá abroad nínú wọn, àwọn afọ́pomọ́kọ tó dá kọ́kọ́ mọ̀. We have millions of our people that are suffering. Àwa ń sọ movement tí a fi sọ di ṣeré ọwọ́. Ọba méjì bára wọn jà, ṣé yẹn ló kàn wá? 60 million people are suffering. Ìyẹn kan wá. Britain jókòó lé wa lórí for 100 years plus.
wọ́n ní tó bá pé 100 years experiment ní Nàìjíríà tó bá ti gbọ́ wọ́n fi Nàìjíríà ṣe experiment ni wọ́n gbé GMO wá wọ́n ní kẹ́ máa jẹ oúnjẹ GMO wọ́n mú herbs tiwa wọ́n ní ìṣẹ̀ṣe ò dáa but nínú fẹ́ǹsìkì tán fún yín mu nínú Panadol nínú paracetamol inú ẹ̀ lọ ti ń yọ egbò tó ti ń tọ́ fi ṣe but because we have become a slave that happened many years back. Bẹ́ẹ̀ni, Ọlákúnlé, an illusion country, mirage, tó bá mọ̀ tán pè ní mirage, lọ sí desert, wà á máa rí omi lọ́nkán, kọ́lọ̀njẹ́ oríṣi omi yẹn, torí bó ṣe ń súnmọ́ ló mọ́ máa sún sẹ́yìn, ìtàn pè ní mirage nìyẹn. Ìtàn pè ní mirage nìyẹn. This is not the time to joke. We have joked for too long. This is the reality. The reality is that Fulani and Britain will not let you to be free. But we need to stop it. And it needs to be done as quickly as possible. Yes, there's nothing wrong in diplomacy. It's part of the world, it's part of the game, but we must not be stupid. Our demands must remain on the table always. And like I always say, I would not allow this movement to be compromised at any point. My life, I've put in it on this movement. And that is why they're scared and they're worried. We will negotiate, but on the terms that Yoruba will exit without any clause. Àwọn òdú tó tóòdù wọ́n wà ní Europe, táwọn tó tó wá tó ń ṣe ìjọba fún wọn, àbí tó ń ṣe ìjọba ara wọn níbẹ̀. Many countries that are not even up to the population of Alimosho. Àwa jókòó at 40 plus. Àṣewá òyìnbó fòkan kó wá direct wa bá ṣe máa ṣà Greek. Àwọn Indian tó máa wá sọ fún wa bá ṣe fẹ́ ṣe plane. Àwọn Chinese tó máa wá sọ fún wa bá ṣe máa ṣe gúgúrú. And we are told that we are being at the topmost for a very long time. Mo kí Lord Felix, mo kí Bishop Adesina. Wọ́n fi ìyà jẹ àwa Fúlàní àti Britain. Àwọn ní gold, àwọn dẹ̀ lọ tọ́jú gbogbo gold reserve àgbáyé ó wà lọ́dọ̀ tí wọ́n lọ́hùn. Àwọn tó ní gold, wọ́n ta gold fún wa ní Dubai. Ìyá wa kan wọ́n ní plantation rubber tó fi ń ṣe táyà. Nígbà tá à ń dárúkọ àwọn Odua investment, mo wá ń rẹ́rìn-ín. Wọ́n náà dá ẹgbẹ́ kan sílẹ̀, wọ́n á lọ sórí Twitter tó ń pè ní X. Wọ́n pè wọ́n ní South West Development Commission. Mo wá rẹ́rìn. All this fraudulent way to deceive us. Kilometer by Southwest Development, excuse me. Kilometer by Southwest Development Commission. Mo kí bàbá wa Stephen Idowu, mo kí gbogbo ẹni tẹ́ ń bẹ ní Glasgow. Ibẹ̀ ní MK Abiola ti kàwé, èmi débẹ̀. Rẹ́kọ̀dì Abiola kò kúrò níbi tó wà. But àwọn tó lò náà lọ pàdánù. If MKO was not killed, ó yẹ kó ṣì wà láyé lẹ́nu tó bá tẹ̀ ti dàgbà. A lọ máa béèrè pé bàbá báwo lẹ ṣe ṣàkántìn nígbà tẹ́ wà ní Glasgow. Ẹ sọ fún àwa ọmọ yín, ẹ bá wa kọ sínú ìwé. Irú àwa journalist á lọ jókòó síwájú ẹ̀
We never had the chance to have a lot of interview with him. Nígbà tó tẹ̀ pàdé ní Gíwá tó jẹ́ gbòógì journalist. Evil country, ìlú yẹn ni wọ́n wá ń pray fún. Òun jí láàárọ̀ náà pray fún Nàìjíríà. Ó pray fún Èkìtì. Pé kọ́nà má jẹ́ kí Fúlàní gbé Èkìtì mọ́ ẹ lọ́wọ́. Ó pray fún Ondo state. Pé kí Ondo state kó lè wà níbi tó wà kí Fúlàní má gbé mọ́ ẹ lọ́wọ́. Ó pray fún Kogi. Ó pray fún Kwara, Ọ̀yọ́, Ògùn, Lagos, Ọ̀ṣun state. Ó pray fún Nàìjíríà. Kí ni business ìwà àti Nàìjíríà? Kí ni ìwà àti Nàìjíríà jọ dà papọ̀ tó wá lọ ń pray fún Nàìjíríà? Owó ni ìwà àti Nàìjíríà jọ ṣe tó ń ṣàdúrà fún Nàìjíríà. Àwọn tó ti rí ọ̀rọ̀ Nàìjíríà even in the spiritual realm kò ń ṣe léni as far back as in the 80s èlò ló ń ta búrẹ́dì nísìn. Bàbá kan náà ń sọ fáwọn èèyàn ní 1980 pé nígbà tí búrẹ́dì bá di jọ́ báyìí kẹmọ̀ pé wàhálà ti dé. Ẹlòmí ọlọ́lọ́mọjọ́ tó ti jẹ yín nínú ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni who Nigeria help ẹ ṣe ẹ bá máa comment. Ta ni Nàìjíríà ràn lọ́wọ́ nínú ìmọ̀ àti ẹ látijọ́ tó ti bí wọn náà Nàìjíríà help ẹ. Mo ń wo ọmọ tó pa ọkọ ẹ̀ 21 years old mo wò lọ́dọ̀ àròlé 1010 domestic violence. Domestic violence. Onọkọ òun náà wọn ta ló máa sọ fún until táwọn méjèèjì wá ń bára wọn jà ó wá di ọ̀bẹ gúnyàn kan láàrin wọn ogun ọkọ kú dànù. Many things happening in the shithole country. Torí shithole ní Nàìjíríà Trump gan sọ pé shithole ní ibi tó ń dàgbẹ́ sí. But ilẹ̀ tí àwọn baba ńlá wa jà fún Britain àti Fúlàní wọ́n gbẹ́sẹ̀ lé lórí wọ́n control resources ẹ̀. Ẹlòmí ò tẹ̀ mọ́ta ní tó jẹ́ value fún wa. Àwa wí tán wọn náà dá ẹgbẹ́ kan sílẹ̀ again wọ́n pọ̀ wọ́n ní South West Development Commission. Mo ní Don tó dá sílẹ̀ iṣẹ́ wo nìyẹn ṣe fún wa? Don Commission tó dá sílẹ̀ nínú Nàìjíríà bẹ́ẹ̀ náà. How has that been of help? Don Commission is dedicated technocrat institution for sustainable development of the Southwest region. Ẹ bá mi sọ pé kí ni àwọn kan tó ṣe síjẹ̀bóde tó jẹ́ àdúgbò tèmi. Nothing can work as long as we remain in Nigeria. Pẹ̀lú gbogbo àwọn institution tó ń dálẹ̀ yìí, mo kí bàbá Waris Jinode kábọ̀sà. Reducing post-harvest losses in Southwest Nigeria. Policy, practice, promise. Tó bá ní àníyàn tó dáa, Fúlàní ò ní jẹ́ kó work. Ṣáwọn Don Commission yìí sọ̀rọ̀ lórí bí Fúlàní ṣe ń pa wá lórí ilẹ̀ wa. Tìbádẹ̀ ni wọ́n ń pa wá kò ṣorí oko nìkan because I keep telling you Dangote ò lè máa ta ṣúgà nìkan kí Don Commission má lè sọ̀rọ̀ lé lórí pé why? Ṣé a lè plant ọ̀pọ̀lọpọ̀ sugar cane sí gbogbo ọ̀nà kátẹ̀ sọ pé ká mú gbogbo gbàràpá méjèèjì ẹ bá wa máa plant sugar cane nìkan ká tún mú bì kan ẹ bá wa máa plant cassava soya beans àlùbọ́sà ata ká wá máa kó gbogbo ẹ̀ ká wá máa tà á ká máa export ẹ̀. Mo kí bàbá wa Adéọlá Adédòkun mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Àwa wí tán wọ́n náà tún dá Southwest Commission sílẹ̀. Great agenda, but ṣé Fúlàní máa jẹ́ kó work? Ṣé Britain máa jẹ́ kí gbogbo àwọn technocrats tó fẹ́ kó sínú àwọn bíbá? Ṣé Britain máa jẹ́ kó ṣiṣẹ́? Who is fooling who? Tẹ́ bá ń fún àwọn tó wà nílé ẹ̀ lè fún àwa mọ́ ojú ti là. Àwa ti gbé pẹ̀lú àwọn òyìnbó la gbé pẹ̀lú mo gbé pẹ̀lú àwọn any other person. Mo mọ ète tó ń bẹ láàrin àwọn òyìnbó lórí pé kílẹ̀ Oòduà kó má dìde, kílẹ̀ Yorùbá má dìde. Bá tẹ mọ̀ tẹ́lẹ̀ nísìn tá ti mọ̀ gbogbo tá ti playback sẹ́yìn ní sáré láìpẹ́ abájọ deliberately they've held Yoruba land in bondage. Mo kí bàbá wa Yínká Ògúndélé. Ẹni tó bá wà confused about the movement torí pé ìtàn fi lọ gbọ́ lọ́ ń gbọ́ ni
torí tí gbogbo afẹ́ náà ni pé tá a bá tí rí Ìgbòho nínú pósítà tó bá ṣe sínú inú YouTube wọn ní lọ́wọ́ ìtàlómi sọ so ilẹ̀ wà confused àwa wà confused lórí iléeṣẹ́ wa níbí báyìí torí we remain an adamant torí àwọn amọ̀tafẹ́ mo kí bàbá wa Ìdòwú Matthew orílẹ̀-èdè burúkú ní Nàìjíríà bọ̀ ilẹ̀ wa ilẹ̀ ọlọ́ràá ni mo délé Ifẹ̀ mo ń wo structure inú mi ń bàjẹ́ pé ṣé bó ṣe láti rí lélẹ́yìí after many years adé Ìjẹ̀bú Òde mo ń wo structure inú mi ò dùn adé Ìbàdàn adé Èkìtì adé Oǹdó ìmúlẹ̀ tó fi sọ fún mi táì tí gbà kọjá ṣìbẹ́ iná lọ́lé èyí tẹ̀dẹ̀ wọn alẹ́ iná mọ̀ ṣé mo parọ́ ni mo kí ẹ ní gbogbo Turkey màá kí ẹ láìpẹ́ màá kàn sí ẹ lára mo sọ fún ẹ tí bá ti wọ London màá ra ticket màá bẹ ní Turkey ká ṣèjọ́ mélòó kan ọ̀bẹ Elédùmarè bá ń dúró tiẹ̀ a wà pẹ̀lú ẹ a wá bímọ káàkiri a kọ́ àwọn ọmọ wa síta àwọn ọmọ lè wọlé mo kí Ọlá Gallery arákùnrin yìí òun ló yẹ kó máa wá train àwọn èèyàn wa fún football ibi tó ń ṣe Turkey lòun ṣe ló ń gbé ó gbọ́ èdè ó ní pálí wọn lọ́wọ́ pẹ̀lú ẹ̀ náà ṣó lè dàbí kọbẹ̀ Elédùmarè bá ń dúró tì kó wà pẹ̀lú ẹ̀ àwa fi àwọn òbí wa sílẹ̀ a sá lọ torí pé a fẹ́ lọ wá níta máa jẹ mò ń gbọ́ ọmọ Ìgbò kan ó ròyìn bó ṣe rìn orílẹ̀ ìgbà tó ń dé bí a ìkan náà South America yẹn ó lọ round pẹ̀lú mọ́tò títí tó fi dé Canada ó náà wò tún wọ plane mọ́ ó dárúkọ gbogbo ìlú tó gbà Peru gbá gbogbo ẹ̀ kí ló ń lé gbogbo wa káàkiri tó bá ń ṣe Britain olórí burúkú tó kó gbogbo wa sínú àdánwò tá a wà. Put us in this mess. Àwọn tó yẹ ká máa jẹ gàba lórí àwọn tó kù gbogbo wọn á jẹ gàba lé wa lórí. No road mo dé gbogbo Èkìtì mo wo school tó pọ̀ rẹpẹtẹ gbogbo ẹ̀ bá láti ta wàá mọ̀ pé school yẹn tọ́ílẹ̀tì ò ní ṣe yàgbẹ́ sí torí bàtọ́ bá sọ fún ẹ pé géètì yìí òun ló máa san tó wà nínú school ibi táwọn èèyàn lẹ̀ tó ti ń kàwé nìyẹn àwọn èèyàn kọ́ṣẹ́ wọ́n fi ṣe POS Fúlàní destroy gbogbo Oòduà investment pátá àwa wá ń celebrate àwọn businesses tí ó jẹ́ kí wọ́n máa kódà kí ẹ káwa náà máa kájọ máa léra wa mú a ṣì wà níbi tí a lè process cassava mo kí bàbá mi Idris Guyana ẹ ṣé gan ni ẹ̀yin náà wo fídíò yẹn àwọn ò ní sọ̀rọ̀ nígbà ká fi rọ́kù kí mo fẹ́ fi ránṣẹ́ ètì bá rí màá sọ mo ní tẹ bá ń wá bí any platform ẹ lè rí platform náà lórí international news wọ́n lè bí tẹ̀ torí mo èmi náà dúró mú káàkiri ni òun náà ti confam ó lọ láti Guyana to Brazil from Brazil to Bolivia from Bolivia ó lọ sí Ecuador from Ecuador to Peru to Colombia to Panama to Costa Rica to Nicaragua to Honduras to Guatemala to Mexico to US to Canada to wá life to better than ìlú òfò tó náà wà nú ẹ̀ tó ń pè Nàìjíríà. That is exactly bẹ́ẹ̀ ni ẹ ṣe rìn lọ bá mi kọ́ yẹn ṣe mọ̀ pé mo sọ pé mo ṣáà mọ̀ pé ó lọ láti lẹ́yìn wọ́n nígbà tó lẹ́yìn tó wọ plane dé Guyana bọ́ọ̀sì ló tún wọ̀ káàkiri tó fi dé Canada ẹ wo ilé ayé yẹn àìmọye àwọn ọmọ Yorùbá tó ti kú dànù ẹlòmíì rò pé fámílì òun ti wà l'Amẹ́ríkà ó ti kú sọ́nà ọ̀nà Nìjẹ̀ níbi tó ti wá káàkiri lọ. ọmọ àlè àwọn ti kúrò ní Nàìjíríà born bastard ẹ má bínú àwọn confused people àwọn onítìrí nìyẹn àwọn ti kúrò ní Nàìjíríà wèrè Nàìjíríà tẹ́mi ṣe lọ ní tí mo lọ Èkìtì mo wà ní Ìjẹ̀bú Òde a tún lọ Àkúrẹ́ ṣé ní Nàìjíríà kọ́ la ṣe wà
gbogbo ọlọ́pàá tá ń pàdé lọ́nà aṣọ Nàìjíríà lọ́wọ́ àwọn ìsínwín. Mr. Koiki, they walk not bus o wọ́n rìn ní mo rò pọ́nà wọ bọ́ọ̀sì ni. In fact, I have videos they made and sent where people pie on the road. Àwọn ti gba country àwọn wèrè. Mo rí ọlọ́pàá tá à ń kọjá lọ lóòótọ́ ọlọ́pàá dá wa dúró torí àwọn ọba wa là ń lọ bá àwọn ọlọ́pàá ṣe pé ká máa bọ̀. Ọlọ́pàá dẹ̀ dá wa dúró wọ́n ṣe ọ̀wọ̀ tó tọ́ bí olóyè ṣe ń lọ tó ń tá à ń kọjá lọ. Ìyẹn kan wá náà ti gba country àwọn wèrè. Ẹ bá kọjá ní sẹ́mi lálẹ́ yìí nísìn ẹ̀rọ àwọn ọlọ́pàá Nàìjíríà immigration tó sùn lọ síbẹ̀ tó wọṣọ immigration àwọn wèrè. Mo kí sísítà mi Ọpẹ́yẹmí Yemlat Ọbẹ̀lẹ́dùmarè wà pẹ̀lú gbogbo wa 1 hour 24 minutes ọjọ́ náà pẹ́ máa ń sáré ni tí wọ́n bá ti tẹnu bọ̀rọ̀. Mo ní Britain made us to be who we are today, but we have the right to change it. A lẹ́tọ̀ọ́ láti dá padà. But àwọn tí wọ́n jókòó sórí ìkókó Nàìjíríà gbogbo àwọn olóṣèlú pátá láyọ̀ ẹni kankan wọn sílẹ̀ láti Bọ́lá Ahmed Tinubu títí désàlẹ̀. They are not interested in your lives to create your own identity. And many of us don't know the meaning of identity. Ẹ ṣe gan ni bàbá wa Idris. Àwọn follow àwọn tí mo sọ yẹn from Guyana. Tẹ́ bá mọ̀ tán sọ, sórí máa tó ń wò yìí. Ẹ má bínú pé láti máa lò yẹn, ó wà London, ó tẹ̀ ti break. Bí a bá rí kan rà nínú Áfíríkà ní Nàìjíríà bíbá. Àwa àti lè processi àgbàdo láti sọ di ògì ní 2025. Àwa ń wá machine kan tó máa send wá láti China tá bá wa process it. That is where we are today. Gbogbo resources ayé pátá tàbá tẹ̀ ní ó wà lọ́nà the African country tá máa bá ṣòwò. Àtẹ̀lé láti lọ sí Europe. But they don't want to sell you the technology. Àbí? Gbogbo àwọn laptop yìí, gbogbo tó ń ṣiṣẹ́ tó jẹ́ major brain kò ju chip kékeré kan lọ. But material tó fi ń ṣe ìsídà kò jẹ́ Congo. Ìyẹn ló ṣe dá ogun rẹpẹtẹ káàkiri. Wọ́n kó bọ̀ fún wọn, wọ́n kówó fún wọn. Ìwọ òun ṣàdúrà, wọ́n kó MG gbogbo àwọn ìbọn ńláńlá tó lè pààyàn tó yẹ pé tó bá yìn kan. Bullet máa pààyàn bí mẹ́ta. You think Britain doesn't know what is going on? So àwọn ní radar tó lè fi bá wa sọ pé ibi tí Fúlàní wà gangan leléyìí o, helicopter bá tún wá lọ sókè wọ́n rí pé yẹn fi ṣiṣẹ́. Èèyàn kan ní Koiki, I was shocked when the lady narrated her experience to Canada. Ṣe rí pé ó tún dìyàn méjì. Èèyàn kan lórí TikTok wọ́n mọ́ra wọn rí o, ọ̀tọ̀ lẹ́ni tó tẹ̀ kọ́ lórí YouTube yìí ó tẹ̀ bá mi narrate bó ṣe rìnrìn àjò yẹn. Mo gbọ́ báyìí mo sunkún sínú. Gbogbo àwa sọnù bí òkò. Èmi náà lọ fíán láti 1998 15 years ká tó wálé àwálé náà ráhùn ní 2025. Ẹ lọ Ìbàdàn lálẹ́ nísìn gbòòsì ní mọ́tò ti gbára wọn kò sí gbogbo micra tó wà ń bẹ́ ó yẹ kó gbogbo ẹ̀kọ́ lọ dá sínú omi ni. Ká crush gbogbo ẹ̀ ká wá gbé mọ́tò tó da fáwọn èèyàn wa. Ṣé taxi lẹ fẹ́ ṣe tẹ́tẹ́ ìbá lọ ẹ̀ tí dé Dubai rí ẹ má bínú mo tẹ́ sọ. Méjì àjókòó síwájú méjì tó jókòó síwájú yẹn báwo lọ ṣe fẹ́ lo seat belt. Wọ́n ti báyé ara wọn jẹ́ kí má ráyé tiwa má sọ̀rọ̀ èdè síra wa. Bọ̀ kò lè yẹ òjókòó sínú micra òjókòó sínú dánfó ìjọ ní tí mo lọ Èkó ìṣàrí fídíò gbogbo ẹ̀ ráhùn nothing works.
speedometer ò ṣiṣẹ́ nínú mọ́tò. Wọ́n fi life wa wọ́n fi ń ta kàlùkàlù. Àbáwí tán wá ní Lagos ó gbé mọ́tò fáwọn kankan máa lò. Irọ́ ni gbogbo ẹ̀. Confusion everywhere for the politician. That shall must be. Ó ní ẹ̀kọ́ bẹ́rì gbogbo wọn ni. Mo kí àwa Kíkẹ́ Fásánmi. The pain can end. But tìbẹ́yìn náà látún máa lọ ó yá nísìn election bọ̀. Káwa náà ṣáà jẹ́ ń bẹ̀. A gbàgbé pé many of our people will suffer because of our own stupidity. Fáwọn àtàtẹ̀ ní knowledge. Àjòkó s'Àbújá nísìn. Ṣèyí Tinubu ń plan báyìí nísìn fún dádì ẹ̀. Mo ṣàrò pé ẹ̀ ń train àwọn èèyàn tó máa bá yín kọjà sí Fúlàní. Ẹ̀kọ́ máa fi tí kó bá wa ni. Torí 2027, nobody knows. I don't have any idea what can happen if we remain in one Nigeria. Anything can happen. It could be free, it could be fair. But some of us can easily board a plane and travel out back. Torí pé ìkànnì ẹ̀fẹ̀ Nàìjíríà, ẹ̀fẹ̀ Yorùbá kó dá dúró. But ṣé gbogbo 60 million la máa kó lọ sí UK? Ẹ jẹ́ bá mi ṣe kan gbígbóná ká máa ra fi tẹ̀ lọ́lẹ̀ díẹ̀díẹ̀. Mo dẹ̀ fẹ́ pẹ́ púpọ̀, but mo promise you pé mo máa padà wá ni. That's why I'm back. Let me just pick one of the many articles or documents. Èyí tí mo fẹ́ kà. We'll go back again to President Bola Tinubu. I know they are listening in Abuja because my sources are telling me they are listening. Wọ́n lè máa gbọ́ gbogbo program yìí, but wọ́n ní wọ́n gbọ́ tí Koiki ṣáà ń pariwo, kí ló ń pariwo fún wọn sílẹ̀ tó bá yá wá dákẹ́. Àdẹ̀dúpẹ́ fún àwọn kábíyèsí wa tó ní àwọn máa deliver àwọn mẹ́sẹ̀jì wa sókè lọ́hùn. Let's read this quickly and then we'll bring the program to an end in 30 minutes. I get 2 hours. I will continue again tomorrow, God's willing. The pain I saw in the eyes of millions of those that we passed through. They've seen him as a savior. Muki Yawala Jerekoka. Worry will be savior ni. When we were coming from Ile-Ife, olóyè láti ní kó dá mọ́tò yẹn dúró, ìyá yẹn àgbàlagbà ni. Ó ti kúrò ní dìgbà ẹ̀. Aláti slow mọ́tò yẹn down pátápátá. Olóyè wá ṣe bọ́lẹ̀ láti lọ báyà yẹn. Kò sí gbogbo ẹ̀ náà la máa capture lórí video, capture lórí camera fún yín. I didn't come down the vehicle because ẹ̀mọ̀ olóyè ṣe máa ń bọ́lẹ̀ yẹn èròǹgbà mi ò dẹ̀ ní strength yẹn púpọ̀ púpọ̀ tálẹ̀ mi. Ọmọ olóyè ṣe ń ṣe. His energy is a complete different thing. Energy tèmi bí tó wà lélẹ̀. Bó bá wù mí bá tún di 1 o'clock tó bá gbá lórí mi màá tún jáde, ìwọ ló lọ sùn èmi ò sùn. Ibi tẹ́nájì tèmi wà lélẹ̀. Bọ́lọ̀ ṣe fún lẹ́nájì yẹn I don't know. Ọlọ́run ló fún. But àmọ́ bọ́ọ̀dù kọ̀ọ̀kan dúró lórí káà mo wá wò wọ́n. Mo gbogbo àwọn ìyá arúgbó yẹn, àánú mi lè ṣe gbogbo wọn. Iṣẹ́ kúrò àwọn ìyá báyìí ṣì wà lójú títì máa tajà. Tó bá tẹ̀ wá fi tajà sójú títì lẹ́kọ̀ọ́ máa tajà sí. Òní Dangote truck ló ń pààyàn káàkiri. Wọ́n ní ọmọ yẹn tẹ́ ẹ̀kọ́ gbé lọ sí abroad. Wọ́n ní I just pity a lot of diaspora that continue to tell us Bola Tinubu will do something. Mo pẹ̀ mọ ẹmọ yà fáwọn àwọn family wa because it is not only you, it's not your family. Ilẹ̀ Oòduà, ilẹ̀ Káàárọ̀ Oòjíire, gbogbo wa ni family kan.
regardless of whatever you are hearing in the last couple of days, àti ìtàn oríṣiríṣi, ìtàn òfò, ìtàn yányányánmá, ìtàn tó kọ, gbogbo ìtàn tí Britain ti change gbogbo ẹ̀ mọ́ yín lọ́wọ́. Àwa ló pìtàn, àwa là ń pàtàn, ìtàn ọlọ́pàá, ìtàn ọlọ́pàá. Ṣẹ́tidé àwọn tó ń pàtàn ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ pé Saturday museum tó wà ní Liverpool. Do you know how many documents, analysis kí máa lọ jàre? Do you know how many documents that Britain has burned and destroyed? Ṣé Benin Kingdom ní àbí? Ẹ lọ wo fídíò táwọn kan ṣe ní àìpẹ́ yìí. What destroyed that kingdom yẹn? Débi pé wọ́n ní the only time tẹ́ lè rí kingdom yẹn bó ṣe lọ ní round, wọ́n ṣe fẹ́ǹsẹ̀, ẹ máa láti wà ní satellite lókè pátápátá. Britain lẹ́yìn fi ń ṣeré lẹ́ ń sọ̀rọ̀ ìtàn, mo kàn wo àwọn tó ń sọ̀rọ̀ ìtàn, mo kàn wọ́n dà pé olúkálukú kàn kọ oríṣiríṣi átíkù bá ẹlòmíà jókòó àtàn kámẹ́rà ń sọ̀tàn, ẹ̀ ń sọ̀tàn fún Britain tó ti destroy gbogbo ìtàn pátápátá, gbogbo ìtàn tá à ń gbọ́ lẹ́ni pátá látòkè délẹ̀. Mo ní Britain àti Fúlàní ní méjèèjì tá à ń bájà. Ó ń ṣara wà là ń bájà. Ẹ̀ ń sọ̀rọ̀ bàbá mi Aláàfin àti bàbá mi Ilé-Ifẹ̀ àwọn yẹn lẹ́nu. No! Britain àti Fúlàní back to back, ọkọ àtìyàwó láwọn méjèèjì. Britain lọ́kọ, Fúlàní níyàwó. I don't think some of you understand. Aláàfin ní ọ̀fífẹ́ o. Àwọn yẹn kọ́ ní méjì problem wà. Britain and Fúlàní àwọn gangan ní igi tí ó wà nínú iná tó ń kó lójoojúmọ́ láti 1914, before 1914. Ṣé Britain ò mọ̀ nígbà tí Fúlàní gba ilẹ̀ lọ́wọ́ wọn ní 1806 ni? Wọ́n mọ̀. Àbẹ́ mọ̀ pé Britain ti wà láàrin wa as far back as 1806. Èyí wọ́n sọ̀rọ̀ tàn, ẹ̀ sọ̀tàn rádaràdá. Ìjọ ọ̀rọ̀ bí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀tàn yẹn. Èyí lẹ́sẹ̀ máa sọ̀tàn fáwa nísìn pẹ̀lú bàbá 90 years old tó gbé l'Amẹ́ríkà tó káàkiri. Gbogbo àwọn tó sọ, èmi gan tí mo dé just museum kan tí mo kọ̀ dé, tí mo rí, àrísọ́ gbogbo ẹ̀ ní. Tá bá sọ gbogbo ẹ̀kọ́ máa bàjẹ́ ní. Mo sọ fún ìyàn lórí bí audio láàárọ̀ yìí. Tí bá sọ gbogbo tójú mi rí nínú Liverpool museum tí mo lọ yẹn, máa bá nǹkan jẹ́ rẹpẹtẹ ní. Gbogbo movement ibò mi máa gbóná. Journalist ò gbọ́dọ̀ sọ gbogbo ọ̀rọ̀ tán ni. Ẹ̀yàn sọ̀tàn rádaràdá, àwọn olè ń sọ̀tàn fún. Ìtàn òfowó lẹ́ ń sọ. Èmi gbé ní UK for 27 years. Ẹ̀yàn sọ̀tàn rádaràdá, àwọn olè ń bá sọ̀tàn. Mo ní Britain gangan ni wàhálà gbogbo tó ṣẹlẹ̀ nílẹ̀ Oòduà lẹ́nìí, ilẹ̀ káàrọ̀ òjìrì. Àwọn wèrè tó dá gbogbo ẹ̀rù. Ìyẹn àwọn jókòó ṣe ń tan kámẹ́rà ń tan san, àwọn olè ń sọ̀tàn fún. Britain that knew how Fulani destroyed the empire tó wà ní north tó pè láwọn Hausa. Ṣèbí gbogbo wọn lọ́jọ́ ṣe negotiation. Ẹgbà lọ́wọ́ wọn, àwa máa ṣe bí bàtà àrí yín. Britain tó ń ṣèpàdé lásán pẹ̀lú gbogbo èèyàn ní Lancaster House. Èmi ò gbé ní Lancaster House ní wọ́n jẹ́ kí wọ́n lé ní. Ìta ni mo dúró sí. Rí fídíò mi nígbà tí mo lọ sí Lancaster House. Ọdún méjì lọ fi negotiate báwo la ṣe máa gba independent. Tó bá ṣèpàdé pẹ̀lú àwọn gbogbo wa tán, wá lọ ṣèpàdé pẹ̀lú Fúlàní lóru. I don't think some of you know who is Britain. 200 years ní Britain fi ní empire kan fi ń control gbogbo. Kò ń ṣe ìlú kan lérò pé Africa nìkan ló ń control ni. India lẹ́ni nísìn sọ fún wọn pé ẹ mọ̀ pé ìyàwó mi ẹ kò mọ̀ pé mò ń fẹ́ òun Paliki. Tó bá ń sọ̀rọ̀ báyìí, àyà BBC máa ń já mi. Bẹ́ẹ̀ni bá ń sọ̀rọ̀ bó ṣe láti máa rí nìyẹn. Torí mo kọ̀ rọra tempo ni, torí màmá tó bí mi ni, àtàwọn ìyàwó mi.
tàbá mọ̀ pé irú movement bá tètè wáyé ni bí àfẹ̀ní bí àṣà lóye náà ní fẹ́ yàwá ní bímọ ká da gbogbo ẹ̀rù kẹ́pẹ́ wá ní terrorist tó bá rìn kẹ́pẹ́ wá ká wọnú gbó ká bá nǹkan jẹ́ ìtẹ́mi fẹ́ nìyẹn ká bàjẹ́ ni wọ́n pé Mandela ní terrorist ni bá ti níyàwó àti lọ́mọ ẹ̀ sọ fún wa pé ìta ti fẹ́ síta ti tó ẹ̀rí kábíyèsí mi gan sẹ́ẹ̀ àti Ọ̀ọ̀ni àti Aláàfin wọn náà dá mi mọ̀ so ẹ̀ ń sọ̀rọ̀ kìíní bí Pàlìkì bá ń sọ̀rọ̀ báyìí kò sí tó kàn gbá sí fún anybody inú wọn gbá sí fún Amẹ́ríkà gbá sí fún Britain kò tẹ̀ like Britain rárá ìwọ̀n fẹ́ràn Britain kí ní pẹ̀ pẹ̀lú Britain àwọn lọ́ba ayé jẹ́ ọba ayé àwọn Indian jẹ́ tó ń ṣe kékeré bọ́n ṣe ba ayé wọn jẹ́ wọ́n hold on to their culture mistake táwa ṣe nìyẹn àwọn di culture wọn mú ọmọ Yorùbá máa wọ súùtù káàkiri nínú Senate nígbà tó yẹ pé àkínṣe yọkan bẹ́ẹ̀ni Indian journalists always talk with pain journalists ò gbọ́dọ̀ máa ṣe mẹ̀kẹ̀mẹ̀kẹ̀ bẹ́ẹ̀ pé journalists máa ṣe no ní gbọ́ ni ẹ̀yẹn lọ gbọ́ bèbí yẹn tó bá ń sọ̀rọ̀ with pain ló fi ń sọ̀rọ̀ lójoojúmọ́ though English ló ń sọ but with pain with confidence and every time she talks with confidence kíní kan pẹ̀lú Britain tó bá yé wọn jẹ́ gbogbo góòlù tó ń dé sórí tó ń náà wọn gbé crown sórí ìṣàwọn lọ́ní the same Britain tí wọ́n fẹ́ crown odindi ọba wọ́n gbé òkúta sábẹ́ kí ló ń fòkúta ṣe ẹbọ kọ́ nìyẹn ìyá ẹ̀ kú wọ́n gbé ègúnfe wọ́n wọ ṣéènì lé lọ́rùn wọ́n ṣe bí wọ́n design ẹ̀ ogun ni wọ́n pásógun ni tẹ́mi bá wá sọ ní sí pé mo ti kọ̀ntáàtì babaláwo mi ní sí ẹ̀ka ní kí ló wá babaláwo òmùgọ̀ wọ́n mú gbogbo ẹ̀ wọ́n turn it upside down mo kí ẹ̀ jáyàjáyà èyí sọ wọ́n pé mi ò bẹ̀rù wọn èyí tí mo gbé níbẹ̀ ó ti tó tó bá ní ká wọlé fine tó bá ní ká má wọlé ká jókòó sílẹ̀ wá mìbà bẹ́ẹ̀ ni èèyàn gbókúta wọ́n kọ́kọ́ lọ rúbọ òkúta yẹn Scotland ló wà kò ṣe tó ń pa gbèrègbè wàá ṣe tuntun lé lórí ni àbí òrí ni ẹ lọ sórí Google náà kẹ táìpẹ̀ pé òkúta tó jókòó sí yẹn kí ni mínì nẹ bọ̀ lẹ́ni nísìn àwa ti gbẹ̀sìn àbí mo kí ẹ just reason àtẹlẹ bínú mọ́ so àwọn staff mi gan ti ń sọ fún mi pé ọ̀gá ṣe ẹ̀ paná kíní ká filẹ̀ lálẹ́ kí spirit mi máa tún wọlé lálẹ́ ilẹ̀ dẹ̀ ti ṣú èmi dẹ̀ máa ń mọ́nítọ̀ bílẹ̀ bá ṣú bẹ́ẹ̀ tó ń gbé London ni mo lè máa fi tèmi disturb ara ta torí inú studio kan láwà so ariwo gbọ́dọ̀ máa jáde tó bá yẹ pé inú confinement kan lọ́kàn jù mí sí jẹ́ pé mi nìkan ni màá máa gbáriwo gbáò. If you know the meaning of Britain, you will run away from them. Àwọn Fúlàní ń gbé ok nígbà tí Buhari kú yẹn ṣẹ́wó ẹwọ àwọn ó rà pẹ́ lómi ẹ lọ wo pálọ̀ ẹlòmíì ní London kò ju kékeré báyìí lọ ṣúkúrú báyìí ni o bọ̀ ẹ wo gbà tí Buhari kú ẹ wo bí tí wọ́n ti ń gbàlejò àwọn tó wá yẹn ayékáyé làwọn ń jẹ nílùú òyìnbó because wọ́n jọ ṣe pàdé ni Fúlàní mo ní ìyàwó ni Fúlàní Britain lọ́kọ wọ́n wá kórè mi àti ẹ ọkọ̀ papọ̀ àwọn bárawájà lórí social media mo kàn rẹ́rìn ní gbogbo ọ̀sẹ̀ kan sẹ́yìn báyìí mo kàn ń wo gbogbo ẹ̀ báyìí máa ṣe wọ́n ní there was a time when the tailor always London trained tailor get me that man when there was a time when there was a time táwọn tailor wa wọ́n máa ń train àwọn tailor tó wà ní London tí bá sọ fún yín pé Amẹ́ríkà mo ti ra ilé ìnísìn ẹbí bíbẹ̀ ẹni tó rán ilé ìnísìn ilẹ̀ Oòduà bíbẹ̀ ló wà kò kúrò nínú bí tó wà fashion designer of the best but wọ́n ní sọ fún wa ó dìgbà tá a bá wọ bàṣì tá a bá wọ this tá a bá wọ that ẹ̀wọ̀n tí yàn gbẹ́ síyàn lára láì kúrò nílé báàgì ní désàlẹ̀ lórí burúkú tuntun tó kọ́ àwọn máa sọ̀rọ̀ bíbà yẹn kan a máa ní pé kí ni ẹ take time o ìwọ tó bá ti travel tó bá fi challenge mi anytime ẹ pè
bó ṣe oníwọ̀n tó travel yẹn má bá mi sọ jágbajàgba because èmi ti travel nísìn mo ẹ ṣe gan gbogbo ẹ̀ ló ń rùn dáadáa yìí wàá dé airport one it is called Destiny Stone ẹ ṣe gan ni Odùduwà has arrived Britain. Ìtókọ̀ tẹ̀ ń dùn mí níbẹ̀ di pé mo ò tètè mọ kinní òun ní bá fi gbàwé mi tó bá yẹ pé a tètè bẹ̀rẹ̀ kinní nígbà tí mo bẹ̀rẹ̀ pé mo ń ṣe ìwé pé mo fi gbàwé ní London ní UK orí ilé lè máa dún ẹni ẹ̀ka ẹ̀kẹ́ káàfin ìwọ tábàṣà ti wọlé pè mí o gbọ́ tó bá wà ní UK ò ní ìwé pè mí màá sọ tó máa sọ fún ẹ ò ní dá fún wọn tí bíbá yóò bá tí mi sinmi ó padà wálé ibi tó máa jókòó sí nìyẹn so ẹ̀yin yẹn wá mo kí màmá mi bàbá tí rí màmá mi ní sí àgbọ́dọ̀ màmá mi ní Britain believes so much in ìṣẹ̀ṣe Prince Charles ó ní cancer ó ní kọ́ máa fọ́hùn ní tablet ẹ̀ báwọn ṣáà máa wá àwọn tó níṣẹ̀ṣe tó dá lọ́wọ́ ó ń lo gbogbo ẹ̀ bọ̀tà wá torí à ń kírun àná òní gbọ́ nǹkan kan torí à ń lọ sí ṣọ́ọ̀ṣì tó bá ní lọ àmú sítórì àǹtí tí a bá sọ̀rọ̀ tó bá jẹ́ pé ó ti kú náà bọ́ ṣe máa wọ́n lè nírọ́ nípa ibi tó ń ṣẹlẹ̀ mẹ́yẹn kò ṣẹlẹ̀ o ṣé èmi lọ́sẹ̀ ń kí orí èèyàn kò tẹ́ ń ṣe lóògùn state yẹn state mi ni mo lè sọ tó bá ń sọ̀rọ̀ ritual nílẹ̀ Yorùbá lẹ́nu ẹ̀ mú Ògùn state mú òkun tó fi ṣe wọ́n níbẹ̀ yẹn àfikọ́ bẹ̀lẹ́dùmarè kó ṣàánú wa mo kí pastor mọ́ tó bá ń sọ̀rọ̀ wọ́n ní Prince Charles decided to use herbal medicine instead of chemotherapy ṣẹgbọ́n herbal kí ló ń pè lábà igi àti egbò gbogbo ẹ̀ so I don't know what more Eshegun Tokyo 778 that we can encourage ourselves but àwọn kò tẹ̀ ṣe àwọn ọba mọ́nísìn because àwọn ọba wa ti accept pé Koiki tẹ́ ń sọ yẹn ó yé wa kódà ẹ̀ ń tọ́ plan fún yín ò dáa ìfẹ́ gbọ́ tí kábíyèsí sọ ọ̀nà òrìṣà ó ní tọ́ plan fún gbogbo yín ò dáa but àwa náà ń ṣètùtù lọ́wọ́ ayé ò ní mú yín mo sọ fún yín pé ikú bàbá yèyé tàná kò ṣe tèmi o ó ní wọ́n ní rí yín mú o but ìwọ náà ẹ má ṣe gbogbo pé torí pé wọ́n ní wọ́n ní rí yín mú wọ́n ní mọ̀jàmọ̀sá la fi máa akíkanjú tó bá mọ̀já tó mọ̀sá abogun yẹn lọ ìwọ kọ́ ló máa ròyìn ogun ẹlòmíì ló máa wá ròyìn ẹ̀ mo kí ẹ̀gbọ́n mi safety dominic kùnà wà ní super chat ẹ̀dẹ̀kú gbogbo gbà ikú bàbá yèyí sọ I'm privileged inú mi dùn pé mo láǹfààní àti rí Aláàfin tàná mo tún ti rí tèmi privilege ni mo ti rí King Charles báyìí pé kájọ gbọ́wọ́ kájọ ò lè gbọ́wọ́ definitely but pé kájọ wà ní but DJ Cuppy owó ti láǹfààní ẹ̀ tí olójọ́ ọmọ olówó èmi náà ọmọ olówó ni mí bìkan mo ti rí Aláàfin mo dẹ̀ ti rí Ọọ̀ni ọmọ olówó ni mí intanṣọ nìyẹn intanṣọ gbogbo nìyẹn maybe some of you don't understand àwọn bá wá láti máa rí wa káwa náà máa rí wọn kí ni wọ́n máa dùn torí ó lè pa gidi ló fẹ́ rí King Charles nísìn láyé Tinubu ò tí rí King okay rọ ó ti rí bọ̀wọ́ ò tí fún ní state visit ní tí mo fẹ́ sọ nìyẹn wọ́n ò tí fún President Bola Tinubu tó bá yẹ pé Yorùbá country láwa ni wọ́n bí wọn dá láyé kọ́ máa tí fún wa ní state visit nígbà tí King Charles kọ́kọ́ dórí oyè gbà tó gba oyè yẹn oyè adé tí mo mean the first country tó kọ́kọ́ rí president wọn South Africa mo ti fi ṣe program yìí ṣé South Africa lẹ́mìí tó Nàìjíríà tàbá ní ká gbé sórí ìṣòwò tó ń ṣe pé corruption lè àwọn náà ní corruption mélòó ni wọ́n ní South Africa kí ló ní South Africa but tàbá wò lọ wò bọ̀ àrí tó ní ó ní undertone nínú ẹ mọ̀ pé apartheid tó ṣẹlẹ̀ náà kò sọ́wọ́ Britain àbẹ́mọ̀ àwọn lọ́tí Mandela mọ́lẹ̀ Britain ni
wọ́n fún South Africa Moke Azeez Gbadesere ẹ̀gbọ́n mi dáadáa fún super chat ìkọ̀dẹ̀ kú náwó gbogbo gbà wọ́n fún South Africa president ní state visit bí ṣe ń bá wa sọ̀rọ̀ báyìí Prime Minister UK kò tí invite President Bola Tinubu why? By this time ṣé first tenure ni wọ́n gbé Buhari wá ní Buhari dé ọ̀dọ̀ Prime Minister I can't remember now but I'm sure it's definitely the first time not the second time their second tenure lọ fi gbé Tinubu pé kó wá sí Downing ó sì lè lọ before the end of his tenure but bí ṣe bá yín sọ̀rọ̀ lẹ́nìí Tinubu ò tí di America ní White House ìyẹn President Bola Tinubu ò tí di number 10 Downing Street wọ́n ti fún ní state visit ní France ẹ̀ṣẹ́ gan ni wọ́n ti confirm ẹ̀ lórí YouTube pé first time ìyẹn first tenure Buhari nígbà tó di president ni wọ́n fún ní kó wá kí Prime Minister kọjọ jókòó kọjọ sọ̀rọ̀ just reason tún ní Koiki àìbó yẹ kó mọ̀ yẹn did you not see the body language of Tinubu and King Charles nígbà tí Tinubu rí King Charles it's like wọ́n lobby ẹmọ tó ń pè ní lobby King Charles Tinubu wà around now jẹ́ kó rí ẹ̀ kọ́tẹ̀ take a picture káwọn ará Nàìjíríà kára wọn tutù dẹ̀ wọ́n ní that was with David Cameron ẹ ṣe gbogbo ẹ̀ náà kọ́ la máa mọ̀ but it's something I can go back and research so ìta kan sọ fáwọn èèyàn wa on a nutshell because mo fẹ́ pẹ́ you know and then build the energy wa I like to build energy so it's not our key program kò gùn but get the message and the fact that ẹ má dájà lẹ̀ láàrin àwọn ọba wa wá parí ìjà tó bá wà láàrin wọn I don't think they are fighting anyway but the fight tí ó wà láàrin wa òun ni pé Britain àti Fulani wọ́n bá wa jà Igbo náà ní òun bá wa jà o but Britain àti Fulani they are the one driving the market aláwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n wà highly intelligent tó ń gbọ́ program wa ní gbogbo gbà bàbá kan wà ní ṣé Belgium ni bó bá dé bí 12 làwọn ṣe máa bẹ̀rẹ̀ sí gbọ́ program wá farabalẹ̀ gbọ́ wá take note this man tẹ́ rí yẹn and many people like that bàbá Waris àwọn ti sọ tipẹ́tipẹ́ láti tó ń sọ̀rọ̀ ìní lọ́tí sọ bàbá yẹn mo mọ kí ni academic kí ni wọn but he has always said that the more tabashi dúró lórí náírà tàdé ṣe movement ìrọ́lá ń pa which is true because diaspora are sending about $40 billion tó bá tẹ̀jẹ́ pé ìwọ̀nba àwa kájọ ń ṣe movement nìkan la bá withdraw owó tiwa kúrò nínú náírà á ní nǹkan tó máa ṣe nínú economy because àwa ló fi yáwó gbogbo tí Tinubu tún lọ yáwó nísìn àwa ni then àwọn kan lè máa sọ pé because I have about 9 minutes but Koiki tá bá pín gbogbo gbèsè Nàìjíríà tá jẹ àwọn nǹkan tó so wá papọ̀ nínú Nàìjíríà báwo la ṣe máa yanjú ẹ̀ ìyẹn ló easy jù reason mo ṣe mọ̀ pé easy ni pé nígbà tí Britain kúrò nínú European Union àwọn èèyàn lè testify sí wọ́n set up committee kí nìkan tó so wá papọ̀ gbèsè wo la jẹ because Britain náà jẹ gbèsè kí láwọn nǹkan tó jọ tájọjọ ní bàbá wa Idris ni I did a research about the Fulani guy that wants to be competing with Dangote I shake my head bí a lọ là ìbá mi sọ̀rọ̀ lórí ọ̀nà ẹ̀gbọ́n yẹn rí a ti ṣe yẹn lánàá ẹ má bẹ̀rẹ̀ ti lose the plot of my professor nísìn
ẹ bá bínú tí máa jẹ náà lọ ṣe ẹ bá bínú. All right, ṣe rí game tí Britain gbá pẹ̀lú wa bẹ́ẹ̀ àbútẹ̀mú kan tó hot díẹ̀ ní bíbá kò ń ṣọtí o nígbà tí mo ti ní hot yẹn tíì ní bọ̀ kò ní milk, àwọn India ló máa ń mu tíì tó ní milk. Ẹ ṣe tẹ́ ìfẹ́ fún wa ní gift. Now Dangote is a chance of who was giving Nigeria money to be doing good business and become gbogbo wọn ní now kò tẹ̀ tó wá ṣe Dangote mọ̀. There's another guy tó tún yàtọ̀ sí Dangote. A ti sọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn lánàá, ẹ̀gbọ́n wa kan náà ní London ló sẹ́ndẹ̀ sí mi pé Koiki àwọn orípò yìí ti sọ̀rọ̀ lórí bọ̀bọ̀ yìí, eléyìí tó máa le ju Dangote lọ is a young chap, they call him the striking gold. Just to bring the broadcast to an end, in summary, what Britain did was to put confusion in our life. Moki Baba Adeyemi. What Britain did was to put confusion in our life. And what do I mean by that? Èmi náà mọ̀ tẹ́lẹ̀. Nígbà tá wà ní secondary school, they told us a lot of lies. Ìkan tí máa rántí nú ẹ̀ ò ní pé wọ́n ní Mungo Park ló found the River Niger. How many people got that same story? Just I'm not making this up. Mo fẹ́ yẹ káwọn èèyàn bá mi testify sí kan tó máa lọ. Àbí ká extended díẹ̀. Èèyàn mélòó ló ka ìtàn Mungo Park? Ìyá mi Ọlájíre Kókà, èmi ò gbà táwọn ọmọ mi lọ sí school, but kí tó bá wà wọ́n kà ní school. I finished in Abẹ́òkúta Grammar School in 1995. Ibẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ pé wọ́n ní Mungo, kò ṣe primary school mo ti gbọ́, ìgbà tá a wà ní secondary school ni, pé Mungo Park òun ló found the River Niger. What a reverse anything. And this is why we are saying that Nigeria can be reversed back as well. But what official, because agenda wọn ti tàn lórí Nigeria. Àwa alákọ̀ọ́ṣe sẹ́pà fẹ́ lọ. Agenda Britain kò ti tàn lórí Nigeria. Britain told us lies. Àwọn wo ló wá lò? Wọ́n lò Fúlàní láti destroy education yẹn. Kò ń ṣe Ọbásanjọ́ tá a máa ń sọ pé ló yọ history. No, wọ́n ti tarnish history yẹn ti pẹ́. A kàn ń sọ pé Ọbásanjọ́ ni. After ti gbogbo ọ̀rọ̀, even before the Western region, àwọn bàbá Awólọ́wọ̀ ni wọ́n ti tọwọ́ bọ gbogbo kìíní yẹn. Could they see this kind of, engagement? It is. Bàtẹ́mi dé London mo ṣe realize pé gbogbo time táwọn òyìnbó máa ń wá yẹn, ẹ mọ̀ páàkì ń gbọ́ ọ̀kan tó bá sọ, wọ́n kàn máa gbé máìkì sí, wọ́n máa ṣe voice over lé lórí. Because of yẹ kẹ́ mọ tó ń sọ gangan, wọ́n ti blocking táwọn sọ yẹn. So for many years, for many decades, ìyàwó Ọlájíre sọ pé 1975-76 làwọn ti ka kíní yẹn pé Mungo Park they found the River Niger. How can somebody that came from Scotland, river tó ti ń bẹ tó ń sọ̀rọ̀ àná tó ń sọ̀rọ̀ ẹni? But we have been told many lies, and that is why we still have people that believe that lies. So gbogbo ìtàn oríṣiríṣi tẹ́ ń gbọ́ in the last 1 week, lè mú fact kankan nínú àwọn ìtàn yẹn, because lies ti wà nínú ẹ̀, irọ́ oríṣiríṣi wọ́n ti kúkẹ̀ sínú ẹ̀. But Britain mọ̀ péjọ kan máa dé báyìí, ìyẹn mo ṣe sọ pé wọ́n dá confusion sílẹ̀. Wọ́n mọ̀ péjọ kan wà, definitely náà wọ́n náà máa fọ̀ sí ẹ̀ pé kò lè lọ báyìí forever. Gbogbo ìjà Biafra Britain ló mọ̀ nípa ẹ̀, kò ṣe Biafra nìkan, àtogun World War I gbogbo tó ń lọ Britain yìí pẹ̀lú àwọn other European countries. What can we do now? What is the solution, Koiki? The solution is for us, when Christopher Columbus discovered America, irọ́ gbáù àwọn wèrè
discover something that has been there in century, actually gonna just raise it. Because mo fẹ́ kí gbogbo àtètè lọ sùn, àwọn tó ń lọ bí iṣẹ́ wà lọ́la, báwa náà tẹ̀ lọ bí iṣẹ́, and it's almost 11 o'clock. I want us to remember something, that whatever is happening right now in the southwest, pẹ̀lú gbogbo tó lọ láti bí ọ̀sẹ̀ kan, ká máa rántí pé 60 million people are living in a serious danger. Baba Moses Mungo Park discovered River Niger while exploring the area in his boat capsized at Kanji area while returning back to England with many thousands of human slaves he got. We have about just a minute. Ṣé rántí pé mo ṣe program kan ní few years back tí mo sọ bí ọba tàná kan queen tó wà níbẹ̀ kò ṣe Queen Elizabeth tó màmá ẹ̀ tí wọ́n sọ pé nígbà tó dé wọ́n ní àwọn kọ́ àwọn èèyàn dé lẹ́rú tó tó wá fún wọn ní ìbọn, fún wọn ní gbogbo nǹkan kó tó lọ kó díẹ̀ sí wa. What we need to continue to tell the politicians in the southwest, àti enlighten àwọn èèyàn wa gan, ṣẹ́rí gbogbo àwọn èèyàn kan dúró, ó dàbí wọ́n ní ajá tó kọ̀rọ̀ra dúró báyìí, òun làwọn èèyàn. Gbogbo ìtaṣe yìí rárá ń bára wa ṣe torí pé àwọn yẹn táwọn sọ pé kọ́ dúró yẹn tó bá dé stage kan ó lè má pẹ́ mọ́. Mo ti sorry many times àti gbowó àti bàbá kí tó àtẹ̀mí o bẹ́ẹ̀ bá tẹ̀lé kọ́ dákẹ́ wọ̀n ní dáwà lóhùn, because people are now fed up. It seems that the politicians do not want to get the message. Nobody wants violence, nobody wants crisis. That is why we will continue to educate our people and prepare their mind for the worst case scenarios. And whatever the worst case scenarios, we will not run away. Myself and many of us. I will leave it like that. Olani 1st of September, Ọjọ́ Ajé, Waraje. Be vigilant in Nigeria. In your toilet, wọ́n tilẹ̀kùn mọ́, be vigilant. Òun rìn lójú títì, orí pé títì yẹn dá lọ gbáwo, tẹ̀ slow down kí mọ́tò bí méjì kan tẹ̀lé lẹ́yìn. Àwọn ibì kan wà tó dá páwópáwó, ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Àti lọ náà nìyẹn, àní padà wá mọ́. Brother mi ní gbogbo Turkey, màá wá yọjú sí ẹ tí bá ti dé lọ́nà padà. And on that note, thank you so much. God bless us. God bless all our kings. God bless all our mothers. God bless every single one of us. Fulani ò ní ever, Fulani ò ní ever gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́. Ẹ tó bá wá ní àní padà wá, owó mi, oní kò ní padà wá, irọ́ ló pa, ìwọ ló ní padà rí àwa. Ẹ tó bá náà máa dènà dè wá, tá bá ń lọ tá ń bọ̀, ìwọ ni ilẹ̀ máa mú bàbẹ́. Èmi ò jáfárá mi, kí máa jẹ́ mú ti wà lálẹ́ yìí, máa jẹ́ mi tó sùn. But millions of our people do not have the same opportunity, and that's the reason why we are crying out on a daily basis. Thank you so much, every one of you. We can't do more than this, but at least it's better than nothing. Odò ẹgbẹ́ wa kò ní gbé ọ̀dàlẹ̀. Tó bá jẹ́ mi náà lọ dalẹ̀ bẹ̀, kò sí nǹkan tá à ń ṣe ní ká máa lọ. Nígbà tábà rẹ̀ ti dalẹ̀, àjọ máa délẹ̀ lérí ni. Má dalẹ̀, okay? Torí òun ní bá wa délẹ̀ lérí. Ó bẹ́tà kó má get involved rárá. Tó bá wà involved in this movement, ó wá ń wá àṣírí, òun wá kankan tó fẹ́ fi ṣe kinní kan, ó ti dalẹ̀ nìyẹn. Ilẹ̀ dẹ̀ máa yọ ẹ̀. Mo kí bàbá mi Olóyègbò, mo kí bàbá Akíntóyè, mo kí Ẹ̀mọ̀lá. I spoke to him today. I spoke to Commissioner Kubodoko as well. All the teams across the board, they are all doing very well. Continue to pray for our leaders to have the strength to finish what we all started together. Good night. Tokyo 778. Good night, every one of you. Mr. Taiwo and the rest of you on the Instagram. And Timbadaro Koimafishibi, Femi Bright, and the rest of you. Ogbara Eshegoni, Mr. Tunde. God bless us. God bless you. Bye for now.